olúkúlùkù wọn náà gbàdúrà. And individually they should pray lórí ìṣẹ́gun ọ̀tá on lórí iṣẹ́ wọn. victory over enemy concerning their job, ìṣẹ́gun ọ̀tá lórí iṣẹ́ rẹ. conquering the enemy concerning your job, ìṣẹ́gun ọ̀tá lórí iṣẹ́ rẹ. conquering the enemy concerning your job. ẹ jọ̀ọ́ kí n tó tẹ̀síwájú. Before I continue, a gbé orin náà wá fún mi. the song was brought to me. gbogbo ẹni bá ń fẹ́ ìṣẹ́gun ọ̀tá lórí iṣẹ́ rẹ̀. If you desire to conquer enemy concerning your job, yóò fi gbogbo ọkàn kọ orin you sing yìí. the song wholeheartedly. ìṣẹ́gun yóò sì jẹ́ tiẹ̀ lórí àwọn ọ̀tá tó dìde sí Victory iṣẹ́ shall be rẹ̀. yours concerning enemies on your job. orin náà lọ báyìí pé. And this is the song. jáṣẹ́ mi gbà lọ́wọ́ ọ̀tá. jáṣẹ́ mi gbà lọ́wọ́ ọ̀tá. tó bá ti jàgbá èmi ó máa yìn ọ́. jáṣẹ́ mi gbà lọ́wọ́ ọ̀tá. gbogbo èèyàn Everybody sing. lọ́wọ́ ọ̀tá. jáṣẹ́ mi gbà lọ́wọ́ ọ̀tá. ti jàgbá èmi ó máa yìn ọ́. jáṣẹ́ mi gbà lọ́wọ́ ọ̀tá. jáṣẹ́ mi gbà lọ́wọ́ ọ̀tá. bó bá ti jàgbá èmi ó máa yìn ọ́. jáṣẹ́ mi gbà lọ́wọ́ ọ̀tá. bó bá fẹ́ràn ara rẹ̀. jáṣẹ́ mi gbà lọ́wọ́ ọ̀tá. tó bá ti jàgbá èmi ó máa yìn ọ́. jáṣẹ́ mi gbà lọ́wọ́ ọ̀tá. jáṣẹ́ mi gbà lọ́wọ́ ọ̀tá. já iṣẹ́ mi gbà lọ́wọ́ ọ̀tá. bó bá ti jàgbá èmi ó máa yìn ọ́. jáṣẹ́ mi gbà lọ́wọ́ ọ̀tá. bóyá Jáṣẹ́ mi gbà lọ́wọ́ ọ̀tá. Jáṣẹ́ mi gbà lọ́wọ́ ọ̀tá. Tó bá ti dàgbà, èmi yóò máa yìn ọ́. Jáṣẹ́ mi gbà lọ́wọ́ ọ̀tá. ọ̀yà ọ̀yà jáṣẹ́ mi gbà lọ́wọ́ ọ̀tá. jáṣẹ́ mi gbà lọ́wọ́ ọ̀tá. Tó bá ti dàgbà, èmi yóò máa yìn ọ́. Jáṣẹ́ mi gbà lọ́wọ́ ọ̀tá. Jáṣẹ́ mi gbà lọ́wọ́ ọ̀tá. Jáṣẹ́ mi gbà lọ́wọ́ ọ̀tá. Tó bá ti dàgbà, èmi yóò máa yìn ọ́. Jáṣẹ́ mi gbà lọ́wọ́ ọ̀tá. ẹ̀yin ènìyàn mi My people, a sì ń bọ̀ wá kọ orin náà we will still sing nígbà that tí song a bá fẹ́ wọnú àdúrà. before we start prayer session. ìṣẹ́gun ọ̀tá lórí iṣẹ́ wa. Victory concerning enemy on our jobs. yóò dáa fún yẹn jókòó. Sit down, it shall be well with you. ìṣẹ́gun ọ̀tá lórí iṣẹ́ wa. Conquering of enemy concerning our jobs. ọ̀rọ̀ àkọ́sọ tí mo kọ sí yìí The word of introduction I have here. ẹ máa gbọ́ o. Listen, ó lọ báyìí pé goes thus. ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ọlọ́run níṣẹ́ wọn wà lọ́wọ́ ọ̀tá. Many children of God, their works in the hand of the enemy, tí àwọn ọ̀tá sì ń fi iṣẹ́ wọn jà wọ́n lógun. and the enemy, through their work, Tí wọ́n kò causing sì- problem for them, rójútu iṣẹ́ wọn tàbí ọ̀nà àbáyọ and they don't have solution to the problem on àti their job, jẹun àti ṣe rere to feed, to àti be- mú succeed,
àti rówó ná, even to have money to spend, àti bọ́ ọmọ gan, even to àti take sanwó care of ilé ìwé their children, ọmọ, to pay school ó fees di of their ìṣòro, children, kò has sí ní tó become a bá difficulty o. for them. Ọ̀tá There's no other reason ló ń bá wọn jagun lórí iṣẹ́ wọn. other than the enemy is waging war against them concerning their job. Bí iṣẹ́ èèyàn bá wà lọ́wọ́ ọ̀tá, If somebody's job is in the hand of the enemy, òun kan ló fà á o. there is a cause for it. Bí iṣẹ́ èèyàn bá wà lọ́wọ́ ọ̀tá gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, As a child of God, if your work is in the hand of the enemy, nǹkan kan ló fà á o. there is a reason for it. Tí èèyàn bá wá kùnà láti ṣe ń tó fà á, And if you fail to identify tí the èèyàn reason bá for kùnà it, láti ṣe ń tí Bíbélì fẹ́ kéèyàn ṣe if tí you a fẹ́ fail kà to that way yìí, the Bible wants you to do ọ̀tá according to ó what you dìde are about to láti read, dojú ìjà kọ lórí iṣẹ́ the rẹ̀. enemy will arise to confront you concerning Gbogbo your tó wà job. lọ́kàn ọ̀tá tí í ṣe èṣù àti àwọn ẹ̀mí What is òkùnkùn. the mind of the enemy, which is the devil Ó and ní the láti host of fi hell, iṣẹ́ wa bá wa jà. is to fight with Láti fi us iṣẹ́ wa dà wá through our job, láàmú. to trouble us Láti with fi our iṣẹ́ job, wa yọ wá lẹ́nu. trouble us through our jobs. Ẹ gbórí sókè. Lift up your head. Praise God. Hallelujah. Ẹ̀yin màmá, Mothers, lórúkọ Jésù, in the name of Jesus, àdánwò tí ó bá yín the problem that will confront you tó fi wá jẹ́ pé ẹ̀yin lẹ́ẹ̀ máa bọ́ wa to the extent that you'll be feeding us kò ní bá yín. will not befall you. Àdánwò tí ó bá àwa ọkọ yín The problem that will befall with your husbands tó fi jẹ́ pé ẹ̀yin lẹ́ẹ̀ máa bọ́ wa to the extent that you continue to feed us kò ní bá wa. will not befall us. Iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run ló níṣòro níkẹyìn Many ọjọ́ yìí. children of God, their jobs are Kì í having problem at the ṣogun end of the ọ̀tá. day. It's not the problem of the Kì í enemy. ṣogun ọ̀tá nìkan. It's not only the problem of the enemy. Ṣùgbọ́n tá a fẹ́ kà yìí là á ṣe. But what we are about to read, we did Tọ́ta not do fi wá it. ráàyè. And that was the reason the enemy had Tó the fi opportunity iṣẹ́ to wa dà wá láàmú. trouble us through our jobs. Ẹ farabalẹ̀ o. Please be attentive. Bọ́tà bá ti mú iṣẹ́ rẹ. If the enemy is taking hold of your job, Ọ̀jẹ̀ ń di ọ̀tá rẹ. you feed from your enemy. Bọ́tà bá ti gbàbí iṣẹ́ mú ọ. If the enemy should take you through your Ó job, dèrò ẹ̀yìn. you become backward. Tọ́tà bá ti gbàbí iṣẹ́ mú ọ. If the enemy should take you through your Ò ní job, lè bẹ́gbẹ́ pé mọ́. you not be equal with Tọ́tà bá ti peers. gbàbí iṣẹ́ mú ọ. If the enemy can take you through Wàá your jẹ́ job, ń di ọ̀tá náà. you feed from that Tọ́tà bá ti enemy. gbàbí iṣẹ́ mú ọ. If the enemy should take you through Wàá your job, tọrọ. you go and begging. Wàá dúró de mọ́ mi tó bá gba sálárì níparí You wait oṣù. until mommy obtains salary at the end of the Iṣẹ́ month. ènìyàn ni agbára rẹ̀. A man's job is his power. Iṣẹ́ rẹ̀ lágbára Your rẹ̀. job is your power. Tọ́tà bá ti kọlu iṣẹ́ The rẹ̀. enemy should come against Ó your ti job. mú ọ. He has taken hold of you. Mo máa ń sọ nínú ìdánilẹ́kọ̀ọ́ tèmi o. I do tell you in my teaching, Mi ò lè gbà láyé ìkóbìnrin mọ́ níṣẹ́ lọ́wọ́. I will not agree with a woman not to have Obìnrin a tí ò job. bá níṣẹ́ lọ́wọ́ ojú ó tì í. Any woman that do not have a job, Bọ́kú they ẹ̀ will bá be wó put to ìdààmú shame. bá. If the husband should crumble, then problem will Iṣẹ́ ensue. ènìyàn ni agbára Your rẹ̀. job is your power. Bọ́tà bá ti gbàbí iṣẹ́ mú The ọ. enemy should take you through your job. O ò lè débi tó ń You lọ. cannot get to your predestined place. Olúwa gbẹnu Sólómọ́nì sọ̀rọ̀ And God, through Solomon, spoke lórí tí a fẹ́ gbàdúrà lé lórí yìí. concerning what we want Tó to lè pray. yọ èmi àti ẹ. Tó sì lè yọ iṣẹ́ wa. Tó lè dá èmi àti ìwọ That can àti deliver iṣẹ́ wa us from our nídè. job. Kí ni ìwé òwe ti wí? What does the book of Proverbs say? Ìwé òwe orí kẹrìndínlógún ẹsẹ̀ ìkẹta. Proverbs Ẹ jẹ́ kí a gbọ́n tó wí. Proverbs 16:3. Yóò dáa fún ọ. Kó iṣẹ́ rẹ lé Olúwa lọ́wọ́. mean that works unto the Lord. A ó sì fi èrò inú rẹ kì í ṣe èrò inú bí iṣẹ́ yẹn o. Èrò tí wọ́n gan ní nínú iṣẹ́ rẹ gan. Ntọ́ fẹ́ dà, ntọ́ fẹ́ kọ́lọ́run ó ṣe, bó o ti fẹ́ kí iṣẹ́ rẹ ó rí, The way you want your ntọ́ job fẹ́ to kó be. jáde lọ́jọ́ iwájú fún What you ọ want your future to lórí be. iṣẹ́ rẹ, Through your ntọ́ job. rò Which is your lórí thought iṣẹ́ rẹ. concerning Ọlọ́run your ló wà lè job. fi èrò rẹ̀ Then múlẹ̀. God shall establish it. Praise God. Hallelujah. Ọyẹ wo bí Look up. bọ́ọ̀ bá jọkùnrin If you are a man, tíṣẹ́ bá ti lásídẹ́ǹtì. if your job Tọ́ ọ bá accidented, jóbìnrin if you are a tíṣẹ́ woman, rẹ bá ti if your job lásídẹ́ǹtì. is accidented, Àbúrò rẹ ló sinmi lé.
You depend on your brother. ẹ̀gbọ́n rẹ ló sinmi You lé depend on your elder brother. ọ̀rẹ́ ló sinmi You lé depend on friends. tí ó bá wá sinmi láwọn yẹn If you depend on those ones, táwọn yẹn ọba ti wá ṣe fún ọ if they don't do for you, máa wá dọ̀tá rẹ they will become your enemy. ọwọ́ ni ó dáa fún wọn wọn ràn ọ́ lọ́wọ́ You say they are well to do and they are not sáà helping you. ló bà tiẹ̀ jẹ́ ni Are they the reason why you are not making sáà it? ló kọlu iṣẹ́ ẹ ni Are they the one that came against your job? ẹ̀yin pásítọ̀ ẹ dá mi lóhùn Pastors respond. praise God Hallelujah. ìyẹn jẹ́ àṣà wa aláwọ̀ dúdú That's Ní- customary with us black people. àṣà àwọn òyìnbó aláwọ̀ funfun With the white àwọn kì í people, sinmi ilé ẹbí they don't wọn depend kì í on sinmi ilé relations. ẹ̀gbọ́n They don't depend wọn on kì í sinmi siblings. ilé àbúrò They don't depend on Kókó general jáde elder lé or kálukú ní younger í ṣe siblings. tiẹ̀. Individual for him or herself. ẹ̀gbọ́n Listen, ẹ jẹ́ kí màmá yẹn tún kàkẹ́ gbọ́ o. let the scripture be read Yes. again. ǹjẹ́ wọ́n ń kó iṣẹ́ ẹ̀ lé olúwa Don't lọ́wọ́ commit your works unto the Lord. ǹjẹ́ o mà Do you know pé responsibility rẹ that your responsibility, ojúṣe rẹ your responsibility ni láti máa kó iṣẹ́ rẹ lé olúwa lọ́wọ́ to always commit your Ǹjẹ́ works o mọ̀ unto the bẹ́ẹ̀? hands of the Lord? Do you know ǹjẹ́ that? orí rẹ̀ Do you have that vision? ǹjẹ́ o ń gbàdúrà nígbà Do you gbogbo pray all the ìwọ time àtìyàwó rẹ together with your àti wife ọkọ rẹ and your husband àti àwọn ọmọ rẹ your children? ǹjẹ́ ń gbàdúrà lórí èyí nígbà Do you gbogbo pray concerning this kó all the iṣẹ́ time? rẹ lé olúwa Commit thy works lọ́wọ́. unto the Lord. Mi? Look up. Praise God. Hallelujah. ìwà wèrè tí èmi àtìyàwó tèmi ní The ni mo act fẹ́ of fi kọ́ yín foolishness yìí. that I have together with my wife is what I ìwà want wèrè to do. tiwa rèé o. This is our own act of foolishness. kò sígbà tèmi àtìyàwó tèmi bá gbàdúrà There is no time I pray with my wife. iṣẹ́ tólúwa gbé lé wa lọ́wọ́ This lórí work ìkúnlẹ̀ that God láti máa ń fi committed lé to olúwa us, lọ́wọ́. we hand it over to God on our knees. èrò inú wa dẹ̀ ni pé And our thought sọ is iṣẹ́ ìdí ńlá. that this should enlarge this job. ìyàwó mi á ní ẹ̀ nira kò bá ń di iṣẹ́ yìí. My wife will say nobody will implicate you on olúwa ò the ní job. ìtáyà yín lójijì. The Lord will not retire you suddenly. ìwà wèrè yìí ni mo fẹ́ fi kọ́ ẹ̀yin náà. I'm teaching you this act tòró of lè jẹ́ ìwà foolishness. wèrè lójú ẹlòmíì. Some people might Kò think sí it's tó an act of bad. foolishness kí ọkọ There is àti nothing bad ìyàwó that kí the ẹjọ́ máa husband and the gbàdúrà lórí wife iṣẹ́ ara wọn. that pray concerning their jobs. mo ti gba sálárì o ọkọ I've mi received my salary, my husband, aya mi my mo ti wife. gba sálárì o I've released my ẹ jẹ́ salary. àgbàdúrà Let us pray. olúwa sọsẹ́ ìdí ńlá Lord, enlarge mọ̀jẹ̀sẹ̀ our yọ̀bọ job. lọ́wọ́ mi Don't let us lose this job. kó iṣẹ́ rẹ ní olúwa lọ́wọ́ Commit thy works unto the Lord. ọlọ́run yóò sì fi ìdí rẹ̀ múlẹ̀. And God shall establish your thoughts. àníyàn jẹ́ kọ́ lómi ìríran rí tí mò ń sọ yìí Complaint do not allow people to say this. àníyàn jẹ́ lómi ìríran rí. Complaints do not allow people to say this. tá ò bá sì ti kó iṣẹ́ rẹ ní olúwa If you lọ́wọ́ don't commit your job unto gẹ́gẹ́ the bí Lord ọmọ ọlọ́run as a child of God, kọ́nà mọ̀jẹ̀ ọ̀tọ̀rọ̀ jẹ láyé may God don't allow you to beg to feed on earth. tí ọ̀tá bá ti bi iṣẹ́ mú ọ ò lè The dé enemy èèyàn should mọ́. take you through your job, then you cannot become somebody of má substance. gbàgbé tí mo sọ lẹ́ẹ̀kan o Do not forget what I said that to you. iṣẹ́ rẹ ni agbára ẹ Your job is your power. iṣẹ́ rẹ ni agbára ẹ Your job is your power. ẹni bá gbaṣẹ́ lọ́wọ́ ẹ Whosoever that takes your job away from you, ẹ̀mí ló gbà lọ́wọ́ ẹ he has taken your life. am I right Ṣé tòótọ́ ni mo ń sọ bí? ẹ̀mí ló gbà lọ́wọ́ ẹ He has taken away your life. torí méje nìyí nínú ilé yín You are 7 in your home. iṣẹ́ yẹn ló ń bọ̀ ẹ̀yin méjèèje So that job, 7 of you are being iṣẹ́ yẹn fed. bá bàjẹ́ tàbí tó bá If that bọ́ job should be spoiled or you lose it, ẹ̀mí ni wọ́n gbà lọ́wọ́ ẹ. they are taking life from you. Praise God. Hallelujah. Ó yẹ tẹ́tí sílẹ̀ fún mi dáadáa. Listen unto me very well. Ní tèmi o, As for mo me, ríran rí kéèyàn máa fi iṣẹ́ rẹ̀ ní Olúwa lọ́wọ́ nígbà of committing gbogbo one's job unto God láì all the sinmi time, àti láì without being sàárẹ̀. weary or without being weak. Mo tó àwọn kan jọ nínú Bíbélì fún yín láàárọ̀ yìí. There are some things I Àwọn gather tí wọ́n from ṣe rere the Bible this nípa iṣẹ́ morning. wọn. Those are succeeded Àwọn tí wọ́n through ṣe their rere job. nínú iṣẹ́ wọn. Those are succeeded Àwọn on their tí wọ́n job. kò fi iṣẹ́ wọn jáfara. Those are to Tí are wọ́n not sì slothful jẹ́ èèyàn concerning nídìí their iṣẹ́ job. wọn. And they became somebody of substance on the job. Praise the Lord. Hallelujah. Obìnrin tọkùnrin máa fẹ́ràn láyé lobìnrin tó níṣẹ́ lọ́wọ́. Any man that a woman will love is the one with a job. Ẹ̀yin bàbá wa ní Olúwa ṣérọ́ ni mo pa. Our father in the Lord, is this a lie? Ẹ sọ̀rọ̀. You are not responding. Bàbá Ọlájídé irọ́ ni. Is it a lie? Obìnrin tí ò bá ti níṣẹ́ lọ́wọ́ Any man that ọkọ does rẹ̀ not gan ò have a lè job, gbà tiẹ̀. the husband will not agree with her.
dádì ò tí ì dé Daddy is here to come. oúnjẹ ò sínú ilé There is no food at home. tó o bá ń gbégbé ayé yẹn bó ọlọ́mọdé ọba kú bẹ́ẹ̀ If you live that way, may you not die. ìsinmi ò that sì way. lè sí nínú ilé bẹ́ẹ̀ There can be peace. ṣùgbọ́n obìnrin in tó such bá home. níṣẹ́ lọ́wọ́ As a woman with a bó ṣe máa job, tó rèé this is how big it's going to be. ọkọ rẹ̀ máa respect yẹ The husband will respect her. dádì fẹ́ẹ́ dé dádì Daddy will soon come. dádì láti Daddy. rí dádì We are here to see daddy. ẹni ìyá nírú obìnrin bẹ́ẹ̀ Such a woman is useless. ẹni ìyá ni Such a woman is useless. ẹni ìyá nírú obìnrin bẹ́ẹ̀ Such a woman is useless. praise God Hallelujah. ẹ̀yin obìnrin ẹ sàmí tí mo fẹ́ Women sọ yìí say amen to this prayer point. nílé ọkọ yín ẹ̀ ní dìgbẹ̀wù dání láyé In your matrimonial home, you not be somebody. obìnrin that tó is bá not lẹ́mìí ọlọ́run ni mo fẹ́ kó regarded. tún àmì ìṣe dáadáa Any woman with the obìnrin spirit of tí ó God tí ó bá says- fẹ́ kí ibi àárọ̀ àtẹ̀bí ọ̀sán Any àtàbí man that do ebi not alẹ́ want ọ̀pá to go hungry morning, afternoon, kó and ṣe àmì night, fún àdúrà tí mo fẹ́ say gbà amen yìí to this prayer níbi point. ọkọ In rẹ your matrimonial home, ó ní dìgbẹ̀wù dání you will be somebody regarded. ìjẹ́ gbẹ̀ngbẹ̀wù dání náà ni pé bí dádì ọ̀bá dé kò sóúnjẹ If daddy is not around, Ah. there is no food. dádì náà ló máa ra bèbí fúdù It's daddy that will Daddy náà ló máa ra buy aṣọ the baby ọmọ. food, will buy the clothes dádì for náà the ló máa ra children, aṣọ ọkọ will buy the dádì náà ni wife ọ̀rá for the aṣọ husband, tiẹ̀ for the ọ̀rá wife. yé wá. Then you are not in this world for good. ìyàwó dádì apẹtẹ ò ní sórí burú tiẹ̀ Amen. mo gbọ́ nítorí sọ ń bẹ̀ yẹn kò ní bàjẹ́ fún ọ Amen. ọmọ rẹ ìyàwó pásítọ̀ ni ọgbọ́n tó wí ó ní ọ̀rá yé wá irú obìnrin bẹ́ẹ̀ ọ̀rá yé wá Such a woman is Oh, not in in fact, this that world pay- for good. ó kàn she's leaning on her husband Ó gbára lé ọkọ rẹ̀ pátápátá. dádì náà ni wọ́n máa ṣe gbogbo ẹ̀ It's daddy that will do all Ah. things. aṣọ olówó yóò dáa fún ọ yóò dáa fún ọ pásítọ̀ aṣọ olówó akéní àti singlet àti pàǹtì àti bra Even dádì the náà other ni wears is the olówó daddy aké that yóò will dáa buy fún ọ it. bó ṣe ń dá sí Amen. yẹn dádì náà ni ń bọ́ ọ́rà It's dádì daddy náà that ni ó lè buy kó sí everything mọ́tò for you. èkó You tó buy fi fuel lọ into gbọ́mọ your sùn car. dádì náà ni ayé ìyà lọ wá There you are. ọ̀rọ̀ not in ayé this wá world wá for bí good. wọ̀ sí You better do ó something ṣàyé good. wá You are not in this world for good. àbí tí mò ń sọ dáa ni What I'm saying is it's not good. praise God Hallelujah. amen. Amen. ojú tẹ fi ń wò mí ọ̀dà ẹ̀yìn akọrin ẹ Choristers, jẹ́ wá ṣẹ́ṣe you better find a job doing. ẹ wá ṣẹ́ṣe Find a job obìnrin doing. tí ò bá níṣẹ́ lọ́wọ́ ayé ìyà A lọ woman wá that is sọfẹ́ jobless pọkọ ẹ̀ ní is not in this world for good. The person wants to kill the husband. ẹdún náà sọfẹ́ pọkọ ní. Does she wants to kill the husband? Ah? yóò dáa fún olówó olówó akẹ́nìta ní wà liability Who is it that seeks for a liability? praise God Hallelujah. kò sí ọkùnrin tó ń fẹ́ liability mọ́ There láyé is tá no a wà. man that seeks for a liability in this àwọn world. obìnrin kan sì wà ní kẹ́yìn ọjọ́ yìí And there are some women at this end of the age. gbogbo tọ́ka tiwọn ni pé kásá sinmi lé ọkọ. All they have in mind is to depend on their dádì husband. dádì àní òṣòwò oúnjẹ ti tán lé o. Daddy, there is no food in the house. ọ̀rọ̀ ayé wá o. You are not in this world for good. a tún fún ọkọ ẹ̀ lóko ó lè pè sí àmàlù. It will give the husband appellation, the chairman. ó tún lè pọkọ ẹ̀ lọ́nọ́rẹ́bù. You might call him honorable as well. obìnrin tí wọ́n ti lórí ẹ̀ ni. A woman that is not in this world for good. àdúrà mi ni pé My prayer is, bí ọkọ rẹ bá fi 30,000 lẹ̀ your husband is contributing kọ́lọ́n 30,000 jẹ́ kí to wọ́n náà you. lè rí 25,000. May God enable you to put 25,000 ẹ as sàmì well. dáadáa. Amen. ó mọ̀ sàmì gan. you receive it. ẹran ọmọ ẹ ti wá ya nǹkan lẹ́ni. bó ṣe gbọ́dọ̀ rí nìyẹn That's ẹ̀yin how it's èèyàn mi. supposed to be, my people. tí ò bá ti rí bẹ́ẹ̀ ilé yẹn ò ní tòrò. If it's not the situation in that home, that gbèsè home will lèyìn not ó be fàyè peaceful. rẹ̀ jẹ. That home will torí continue tọkọ to bá cut dáhùn them. ìyàwó gbọ́dọ̀ gbé ọkọ. When the husband is down, the wife should bíyàwó bá assist. sì dáhùn ọkọ And when gbọ́dọ̀ the wife gbé. is down, the husband should assist. bíbélì wípé iron Bible sharpening says- iron. Irin ló ń pọ́n irin. ẹ jọ̀ọ́ kí n tó tẹ̀síwájú. Before I continue, ilé tí irú nǹkan bá ń bá ti ń ṣẹlẹ̀ ilé yẹn ó collapse. such home where such happening, that home will collapse. mo fi ìyọ́nú ọlọ́run bẹ I nìkọ̀ọ̀kan yín. beseech individual by the mercies of God, atọkùnrin àtobìnrin nínú male and agbo female ìlé in mi. this congregation today, gbogbo ohun tó bá máa ná yín whatever lóṣù is going to cost you, bó ṣe ẹ̀kan lóṣù even if it's once a month, ẹ̀yin àtọkọ yín
together with your àti spouse, ìyàwó yín together with your spouse, ẹ ní ọjọ́ méjì tàbọ́jọ́ kan lóṣù dedicate 1 tẹ́jọ́ máa or wà 2 days nínú in àwẹ̀ a àti month àdúrà that you lórí dedicate for prayer iṣẹ́ and fasting yín concerning your iṣẹ́ job. èèyàn lágbára ẹ̀. It's not man that is your báyé power. bá ti gbabi iṣẹ́ rẹ mú The world ọ should take you through your job. ó jẹ́ èèyàn mọ́ No o. longer somebody of substance. Am I communicating? Ṣé mo ń bá wa sọ̀rọ̀ bí? Praise God. Hallelujah. Ẹ wá máa gbọ́. Listen. Hallelujah. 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 Mo gbàdúrà kan láàárọ̀ yìí. This morning I had a prayer Ó kàn mí fúnra mi pé on my knees for myself that gbogbo ogun tó ń dìde sí mi lórí iṣẹ́ Olúwa tí mò ń ṣe láyé. every problem arising against me concerning job of God Àtàwọn and tó wà that, nídìí ogun náà. and those behind the problems, Mo ní kí lè gbé wọn mì. said the land should open and swallow them up. Bí wọn náà ó ṣe máa gbà lórí iṣẹ́ rẹ That's how nìyẹn. you should praise concerning your job. Àwọn tí ó fẹ́ kí àwọn ọmọ rẹ máa ráre. Those that wish that your children become miserable. Bí iṣẹ́ bá bàjẹ́ bá bá bímọ Your mẹ́wàá job is ìráre done. bẹ̀rẹ̀. If you have 10 children, then mystery Gbogbo starts. àwọn tó fẹ́ máa fi iṣẹ́ rẹ bú ọ. Those that want to accuse you through your job, Ìdààmú ni wọ́n ó kó sí lẹ́yìn àdúrà yìí they will lórúkọ go Jésù. into problem after this prayer in Jesus' name. Ẹ sàmì dá. Amen. Mo ń tẹ̀síwájú. I'm progressing. Múra Be prepared. láti máa fi iṣẹ́ rẹ lé Olúwa lọ́wọ́ nígbà gbogbo. Commit your job Múra. to the hand of God at all times. Be prepared. Àwọn nǹkan tó ń fa nìyẹn tọ́ta fi ń ráàyè. Those are the reasons why the enemy Láti is opportune fi ṣe èèyàn dààyàn láàmú. to trouble man Nígbà tó through o bá some job kùnà where you láti fi fail. iṣẹ́ rẹ lé Olúwa lọ́wọ́. Commit your work unto the hand of the Lord. Mo kọ àwọn nǹkan kan sílẹ̀ ń bí dáadáa. There are some Àwọn things kan that wà wrote down here. nínú There are ẹ̀dá some ọkùnrin people àti nínú ẹ̀dá obìnrin among wọn ò fẹ́ male and ṣe female, they are àárọ̀ not ilẹ̀ willing to gbọ́ work this nínú morning. bíbélì ní In the bíbélì ti Bible, fi eléyìí yé mi the Bible ní make me àfẹ̀mọ́júmọ́ understand láàárọ̀ this yìí tí mo early sì this kọ morning sílẹ̀ fún yín. that I document here for you. Ìkejì tó tún máa ń fa àkóbá rè. The next thing that will implicate one, Number one, the first bí one, ènìyàn bá kùnà if man should fail láti máa dá ìdá mẹ́wàá rẹ̀ to pay tithe, yóò fi àǹfààní sílẹ̀ fún ọ̀tá láti bà iṣẹ́ that ènìyàn one will jẹ́. opportune the enemy to destroy such Yóò person's fi job. àǹfààní sílẹ̀ fún kòkòrò ajẹnirun láti jẹ iṣẹ́ It ènìyàn will opportune yóò fi àyè sílẹ̀ to fún destroy èṣù such person's job. láti da ọ̀nà It will ènìyàn enable rú. the devil to confuse that person's Èkejì. way. Secondly, Bí ènìyàn bá kùnà if man should fail láti máa san àkọ́so to pay first fruit, yóò nira fúnrú ẹ̀rẹ̀ báyìí láti jèrè it will nídìí be iṣẹ́ rẹ̀. difficult for such person to profit on their job. Ìkẹta, Thirdly, bí ènìyàn bá kùnà if man should fail láti ríran rí tí à ń pè ní ẹ̀jẹ̀ to have the èyí ò vision of ní how ìṣòro tí ó to pọ̀. have serious problems. Ìkarùn-ún, Four, bí èèyàn bá ríran ọrẹ if man do not have the vision of offering láti tààyàn lọ́rẹ to give unto òní people, ẹ̀ ń pè ní sísàánú ènìyàn that is bestowing people with láti mercy, fi ọrẹ sílẹ̀ nínú ìjọ to give offering in the church, òní ẹ̀ ń pè ní kéèyàn sàánú Olúwa that is having òní ẹ̀ mercy tún on pè the ní Lord, pípèsè sí ilé Olúwa. that is providing in the house of the Béèyàn bá Lord. ríran nǹkan If you don't wọ̀nyẹn have the vision of these things, yóò ní ìṣòro lẹ́nu iṣẹ́ rẹ̀. in your job you have problems. A ní ìṣòro. You have problems. Praise the Lord. Hallelujah. Ẹ jẹ́ kí a wo bàbá kan nínú Bíbélì. Let's consider a patriarch in the Bible. Bàbá yìí This patriarch ó ṣe nǹkan kan ní àkókò ìgbà náà. did one thing during his own period. Ọyá ẹ wò kè. Look up, Ló bá ti ìyàwó ẹ̀ sí iwájú. push the wife forward. Nínú ìwé Genesis ló wà. Màá sì fún It's yín. in the book of Genesis. Ní Abimeleki bá rí ìyàwó ẹ̀. And Abimelech saw the Ó ní wife. tá a wà lélẹ́yìí. Who is this? Ó ní ìyàwó arábìnrin ni. Said his sister. Ọba yẹn wá dáhùn pé And the king said, so ìyàwó rẹ ni. Is your wife? Kí ló dé tó fi parọ́ fún wa pé kì í ṣe ìyàwó rẹ Why pé do you ìyàwó arákùnrin rẹ lie? ni. That is not your wife. Abimeleki bá dáhùn ló wí báyìí pé And Abimelech said, káwọn ó kú ni. it's because So for us ọfẹ́ to pa die. àwọn ni. You want to kill us? Àṣeyàwó rẹ ni. You know it's your wife. Ọ̀dà ilẹ̀ yìí tó dúró sí. The land you are on. Àwọn oníkan kan fi ọ́ ṣe o. There is nothing we'll do against you for evil. Ọkùnrin yìí ni
Ísákì. This man is Praise Isaac. God. Hallelujah. Lọ́ba bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ ohun ọ̀gbìn And he ó started bẹ̀rẹ̀ to sí farm. àgbẹ̀ rẹ̀ He started ẹ wá wo ohun farming tó job. ṣẹlẹ̀ sí Consider ó jèrè what ń di happened. iṣẹ́ rẹ̀ You profit on your ẹ job. wo bẹ́ẹ̀ ṣe sàmì bí ẹni tí ò wá church. Amen. èmi ò kì í fẹ́ kéèyàn má ní full concentration tí I èèyàn bá always wà wish níwájú olúwa when you are in the mo fẹ́ presence of kéèyàn God wà that sharp full kéèyàn concent- dẹ̀ have ní full full concentration, concentration that kéèyàn bá you ti will wà be níwájú attentive olúwa and sharp kọ́kàn rẹ̀ in the ṣe presence of the déédéé Lord, that your mind should kó be cooperate at bí ọ̀rọ̀ ọlọ́run bá ń lọ cooperate when the word bẹ́ẹ̀ náà of ló God rí is iṣẹ́ ìyanu ongoing. ọlọ́run láti òkè That's wá then you experience the ìṣe pé miracle kó of máa God from ronú above. It's not for you to be thinking. tọ́lọ́mbà ti ń sọ̀rọ̀ gbèrònú sẹ́gbẹ́ kan When God is jẹ́ speaking, kí put your ọkàn rẹ̀ wà thought ń bẹ́ẹ̀ aside, let your mind be there. ó jèrè. Profit on your job. Genesis 26 Genesis orí kẹrìndínlọ́gbọ̀n. Genesis 26 Genesis orí kẹrìndínlọ́gbọ̀n. ẹ jẹ́ á wo Ísákì Let's consider ọmọkùnrin yìí Isaac. mọ̀ ṣe rere lórí iṣẹ́ rẹ̀ This man was successful on his job ó sì jèrè lórí iṣẹ́ rẹ̀ and he recorded ó profit. jèrè lórí iṣẹ́ rẹ̀ You shall record profit on your ó job. ṣe rere lórí iṣẹ́ You rẹ̀ shall be successful in your job. yes 12 huh? Genesis 26 12 to 13 nígbà náà ní Ísákì fúngbìn ní ilẹ̀ náà nígbà náà ní Ísákì pọ́n irúgbìn ní ilẹ̀ náà ó sì rí ọrọ̀ ọ̀run mú ní ọdún náà ó ṣe kí ni ó rí ọrọ̀ ọ̀run ó rí ọ̀rọ̀ And ọ̀run kí hundred nìyẹn fold and èrè food, that is what profit. èrè nìyẹn o That is profit. ó You shall jèrè record profit. lẹ́nu iṣẹ́ rẹ̀ ó jèrè On your job, you shall record ọyọ ìkórè profit. sókè náà Lift up your head. ẹni tí ò ṣiṣẹ́ kò lè jèrè Anybody that do not work will ẹni not tó ní ṣọ́ọ̀bù tí ò lọ profit. ṣọ́ọ̀bù kò lè You have jèrè a shop and you did not open ẹni your tí ò shop. You níṣẹ́ cannot lọ́wọ́ record kò lè profit. jèrè Anybody without a job cannot record ẹni bá ń profit. ṣiṣẹ́ ní jèrè Is there anybody that works that record ẹ bá ní profit? ṣọ́ọ̀bù tí ń ṣòwò ní You jèrè have a job and trade. ẹ will bá ń record ṣiṣẹ́ ìjọba profit. tí ń gbowó oṣù ní ó Is a jèrè government worker earning salary that will ìgbẹ́ tí record ò níṣẹ́ profit. lọ́wọ́ A person that is jobless yóò wo tẹlifíṣàn tí èèwọ̀ 60 years of age will continue to watch telly yóò on kàn máa wo tẹlifíṣàn náà 860. gbogbo Continue to remote watch gbogbo television. station ni ó wà lágbárí rẹ̀ He will know ó all the jìyà ojú stations. alẹ́. You are going to suffer at the night of your days. Tẹ̀síwájú Continue reading, Olúwa sì bù sí fún un olúwa sì bù sí fún un. and the Lord blessed him. ọkùnrin náà sì di púpọ̀ Lẹ́nu iṣẹ́ rẹ̀ ọlọ́run ó bù sí fún ọ. God shall bless you on your job. Tọ́ ọ bá níṣẹ́ lọ́wọ́ ni o. That is, you have a job. Tọ́ ọ bá níṣẹ́ tó ń ṣe ni If o. you have a job doing, Nígbà tó wá kúnlẹ̀ wájú wòlíì. when Tí you wòlíì kneel ní, it before the Yóò prophet, dára prophet said, fún it ọ. shall be well with you. Tí pásítọ̀ ń gbàdúrà nú ṣọ́ọ̀ṣì. And the pastor is praying in the church. Gbogbo ẹ̀yin tó wà nú ṣọ́ọ̀ṣì lénìí. Everybody in the church today, Iṣẹ́ rẹ kó di ńlá. God will enlarge your job. Máma sọ pé kẹsẹ̀ rẹ ó di ńlá tó o bá níṣẹ́ lọ́wọ́ o. If you don't have a job, don't say it should be Tí kò enlarged. kàn máa sọ ni pé olúwa fún mi What you níṣẹ́. say, God grant me a job. Olúwa sọsẹ́ mi di ńlá. Lord, Ó enlarge my kàn jókòó job. léni. You are just sitting back at home. Ọkọ ní ń bọ̀. It's your husband that feeds you. Ẹni ọkọ bá ń bọ̀. Whosoever that the husband feeds, Elórí ìyà ni. that person is made for suffering. Tóun náà ò ní nǹkan tí ó fi bọ́kọ. That you don't have anything to assist your husband with, Orí ìyà ni. you are made for suffering. Ìwéré omiri ọ̀rọ̀ ni. Mo tiẹ̀ kúkú mọ̀ wọ́ dáadáa. Know you very well, sister. O mi ò rí ọlọ́lẹ̀ rí láyé. I've not seen you Bó being ṣe ń lazy. síná ilé pàpàpàpà. Ó tún síná ti bí gbúrú gbogbogbò. As you Ó tún engage síná. in this, you engage in that. Láti Èkó ni ìwọ ti dìná wá sí Ìbàdàn. Iná inú rẹ̀ ò ní kú. Amen. Tẹ̀síwájú náà tó ń kà. ọkùnrin náà sì di púpọ̀ Ọkùnrin náà sì di púpọ̀. ó sì ń lọ síwájú Lẹ́nu iṣẹ́ èèyàn lèèyàn ti di púpọ̀. It's Lẹ́nu on iṣẹ́ your èèyàn job lèèyàn that ti you lọ work síwájú. strong. O ò lè ní lọ Go síwájú forward. tó o bá You níṣẹ́ cannot lọ́wọ́. progress if you don't have O ò a lè job. ní lọ síwájú. You cannot move Bọ́tà forward. bá baṣẹ́ rẹ The jẹ́. enemy should destroy your job. Yes. ó sì ń pọ̀ títí tí ó fi di ènìyàn ńlá Ó sì ń pọ̀ sí i And it grew lórúkọ Jésù. in the name of Jesus. Ó di ńlá lẹ́nu iṣẹ́ You rẹ̀. become very great on your job. Ah, obìnrin tó bá wà ajá ẹ̀ mo máa ń gba tiwọn. I always like women that are agile, Obìnrin ológe. but the one that have loud Obìnrin severity, ológe. the one that is given to Ẹ severity, pé ológe lérè pé kí ni iṣẹ́ rẹ̀. ask the person what is the job, Sálárì ọkọ ló sinmi lé. depending on husband's salary. Ẹni ìyà tí ọ̀rọ̀ ayé wà. The person is made for suffering, not in this world for good. Àwẹ̀ fọmọ láàárọ̀.
Bath Awẹ̀ for the fọmọ children in the lọ́sàn-án. morning, bath for the children in the aṣọ táwọn ọmọ afternoon. bá ti tí wọ́n bá wọ̀ lọ skul tó bá tó dé àtúnkì mọ́lẹ̀ àtúnfọṣọ The children's school uniform. àtúngbòǹjẹ àtúnwáǹjẹ ọkọ. Will prepare food for the husband. mo ti báyìí wáǹjẹ yín o I prepare your food. ntọ́ wáyé wá ṣe ntí tí ó ṣe kú nù That's what she will engage in today. àbọ̀bá ronú pìwàdà Unless she repents. àbọ̀bá tètè wá nǹkan kan ṣe sí. Unless she finds something doing. When I was in secondary school Ìgbà tí mo wà nílé ẹ̀kọ́ gíga. one of my teachers Ọ̀kan nínú àwọn olùkọ́ mi. òwe tí máa ń pa nìyí o This is his proverb. a ní a fool at 40 Ẹni is tí a ò bá fool gbọ́n forever. ní ọmọ ogójì ọjọ́ kò ní that gbọ́n was títí that was láéláé. then Nígbà yẹn. but now Ṣùgbọ́n a nísinsìnyí. fool at 20 Ẹni tí ò bá gbọ́n lógún is a ọdún. fool forever. Kò lè gbọ́n láéláé. ó ń ṣe housewife You are a housewife títí tó ìwọ 50 until age 50. ó lè change mọ́ láyé You ẹ̀ can never change in your life. àbọ̀ bára àánú gbà ló kù. Unless you receive message. hallelujah mẹ́ta tó lágbára. Hallelujah. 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 ṣẹṣẹ wá rè ṣẹṣẹ Yes, lélẹ́yìn sir. lójú ayé ẹ̀. Is this job? ẹ wò ẹ kì í sẹ́yìn o lórúkọ Jésù. Amen. mo lọ mú Táíwò àti Kẹ́hìndé sukùl ni. I went to pick the twins from school. Táíwò ẹgbẹ́ yúnífọ̀mù yín wá kí n bá yín bọ̀. ẹ Twins, jókòó. bring your football for me to inflate ó wá it. sí fíríjì fún ẹ jókòó Open jáde. the fridge. kì í sẹ́yìn o lórúkọ Jésù. Amen. ó wá sí fíríjì. You open the fridge. Táíwò mo ti bá yín ṣe kí lẹ máa ṣe indomie I prepare Indomie for you. Kẹ́hìndé The ṣé twins. spaghetti ni wọ́n fẹ́ jẹ You like spaghetti? gbà tiẹ̀ Take ẹ yours. pẹ̀lẹ́ ẹ ò ní sẹ́ ọkọ lójú yọ jì You ọ́. are depending on the husband's earning. You will suffer. ṣé n tọ́lọ̀ ní ọwọ́ ayé wa tẹnu. Is that what God asks you to do in the world? ẹni ìyá ló kú ẹ̀ You are made for suffering. wọ́n da iná sínú yín lónìí kẹ́ ẹ tó lọ. I will kindle fire in you today before you depart. iṣẹ́ ẹ̀ ò ní bọ́ lọ́wọ́ ẹ̀. You will not lose your job in Jesus' name. ọlọ́run ó da iná sínú ẹ̀ lónìí God yìí. shall kindle fire in you today. ẹ sàmì lóhùn òkè. Amen. àníkájọ pàdé ńlé lálẹ́ èmi àtọkọ mi ni. In the evening for you to meet back at home. praise the lord. Hallelujah. kájọ pàdé ńlé ni. To meet at home. ó ń ṣiṣẹ́ ní federal ministry of works èmi ń ṣiṣẹ́ Works ní with the federal Accountant government General agency, Service, and I state. work at another adẹ̀ ti agency. close báyìí. And we have closed kájọ at pàdé ńlé work. ni ntọ́ba mú Meet at bọ̀ home. kájọ fi ṣe oúnjẹ sínú ńlé ni. Whatever he brings to join you together to prepare food. ẹ má jẹ́ ntàn yín o. Don't let me deceive you. àwọn ọmọ mi ọkùnrin mo ti wọ́ọ̀nù wọn I dáadáa. warn my children. obìnrin tẹ́ ẹ bá fẹ́ fẹ́ tí ọba níṣẹ́ lọ́wọ́ ẹjọ́ níṣẹ́ lọ́wọ́. Anyone you want to marry must have a job. èmi ò doing. ní mi ò ní sẹ́rù ìyàwó mi ò ní sẹ́rù ìyàwó ọmọ láyé mi. I'm not going to get slave. obìnrin tí ọba ti níṣẹ́ lọ́wọ́ tí ọba ṣiṣẹ́ ẹ̀yin ọmọ mi ẹ má fẹ́ wọn ọ̀lẹ́ nírú obìnrin bẹ́ẹ̀. Don't marry them. Such a woman is lazy. ẹ gbọ́ kí n láyọ̀ rẹ̀. Then what's the joy? ìṣèjọba tí gbogbo ẹ̀ tọ́ta bá kọlu iṣẹ́ gan tó kọlu iṣẹ́ ọkọ ńkọ́. If the enemy should come against the job of the husband, what will happen? lẹ́wà níbàdàn ògbèyìn mọ́ lẹ́bàá sá lọ gbọ̀ngàn nílùú tí wọ́n ti bí àyànfẹ́. You say you are no longer making it in Ibadan. You go back to your hometown. ẹ bá ti níbàdàn ògbèyìn tó wá sá lọ gbọ̀ngàn nílùú àyànfẹ́ tí ẹ bàjẹ́ nù. Whoever that is not making it in Ibadan will go bóò ní back to ìbàdàn his ṣe má hometown. gbèyàn. How then will Ibadan not be trouble for you? pásítọ̀ olówó àké olówó onígbàngàn ìràwọ̀ rẹ̀ wà ìràwọ̀ rẹ̀ wà tètè bàdàn mọ́ ó It ti means kú his nù. star is where he came from. praise God. Hallelujah. yóò dáa fún ọ olówó àké. Amen. ẹ bá nínú àwọn ohun ọ̀tàn bàdàn tọ́wá ní gbọ̀ngàn ni ó ti wá If you say your tàn sign is ẹ not sọ fún kó standing ti in kú Ibadan, ẹ tell pèsè the rẹ̀ person gan that ti is kú dead, the job is dead as well. olówó níràwọ̀ rẹ̀ ò sí ń bàdàn ìràwọ̀ ẹsẹ̀ lè mọ̀ sí ń bàdàn òpèsè rẹ̀ ti bàjẹ́ Don't you know that it's your job that is spoiled, not your star that is not gbogbo ẹ̀yin tí shining? sẹ́yìn bàjẹ́ ọlọ́run ó tún sẹ́yìn ṣe lórúkọ and all Jésù is God will renew your job. ẹni fẹ́ gbàbí iṣẹ́ mú yín ara So iná I ni want to take ọ̀sán pa you to your lórúkọ job, Jésù thunder will kindle against them in Jesus' name. ṣé bàbá ẹ̀ ni wọ́n máa bọ̀ Will your father continue to feed you? ṣé ìyá ẹ̀ ni wọ́n máa Will your bọ̀ mother continue to feed you? ẹ jọ̀ọ́ Please, mo ń tẹ̀síwájú I'm continuing. délé assignment ni It's a daily assignment. tẹ́ ẹ bá gbàdúrà mẹ́wàá ẹ jẹ́ kí ọ̀rọ̀ ṣẹ́jẹ́ méjì If you have Níbẹ̀ 10 prayer lójúmọ́. points, allow 2 out of them to be concerning your job. kí ọ̀rọ̀ ṣẹ́jẹ́ méjì Let the issue of your job be 2 out of your 10 prayer points in a day. tí ọba ti jẹ́ méjì If it's not up to you, kọjá yọkan
then he should be one. Èṣù ò ní gba ibi iṣẹ́ mú wa. The devil will not take us through our job in Jesus' name. Praise the Lord. Hallelujah. Ẹ jẹ́ á gbọ́ ntí Bíbélì wí Let's listen to the níyìí. scriptures. Ìkìlọ̀ lélẹ́yìí o. This is the warning. Sórí tí kí á tó kà á, ó yá gbórí sókè. Before we read the scripture, lift up your head. Ẹni tí wọ́n máàkì lẹ́ni tá a fẹ́ kà yìí lórí ọ̀rọ̀ ṣẹ́. Somebody that is already marked, we are going to read about. Etí wọ́n bá ti máàkì báyẹn wò. Whosoever that is marked, Àmì wo nìyẹn, ẹ̀yin pásítọ̀? what type of mark is that? Àmì council. Wọ́n council ẹ̀, wọ́n rọ̀ǹgì ẹ̀. That's a cancellation mark. Cancellation mark yóò dáa fún yín. Praise the Lord. Hallelujah. Nígbà tí mò ń wá Bíbélì, When I was searching the Bible, mo bẹ̀rẹ̀ sí ní kabẹ̀ yẹn láàárọ̀ yìí. I read that scripture this morning. Bí ó tiẹ̀ jẹ́ pé àtàná ni àkọsílẹ̀ yìí ti wà, mo wá ń ka Bíbélì láàárọ̀ yìí, òye wá wá sọ́kàn Written mi. this down yesterday and I was àwọn yìí reading, là ń pè and ní I have cancellation another people. comprehension. Àwọn tí wọ́n ti kékeré pèlè ẹ̀kan náà. Cancel. Àwọn tí wọ́n ti cancel tọ́. Those who are already marked, Àwọn tí wọ́n ti cancel tí wọn ò ṣe é súnmọ́. those who will not draw close to Ẹ you, wá worú àwọn èèyàn bẹ́ẹ̀. consider such people. Bíbélì pẹ̀lú àwọn èèyàn bẹ́ẹ̀ ni ẹni tí kò níṣẹ́ lọ́wọ́, Those who do not have a job doing, ẹni tó kọ̀ láti ṣiṣẹ́, those who refuse to work, ẹni tí wọ́n cancel nìyẹn. those are the people already Bó cancelled. sọkùnrin wọ́n ti cancel ẹ̀. If it's a woman, she's Bó already sọkùnrin cancelled. wọ́n ti If cancel it's a ẹ̀. man, he's already cancelled. Kí ni Bíbélì wá? Second Thessalonians 3:10-12. Thessalonica kejì. Ẹ̀yin tẹ́ ẹ bá wà níbí lánàá ẹ mọ̀ pé mo ti sọ fún yín lánàá nínú ta If ṣe you are ń here bí. yesterday, Mo ní kí gbogbo èèyàn wá bí lónìí lórí ọ̀rọ̀ iṣẹ́ Everybody to wọn. be here concerning their job. Second Thessalonica 3. Thessalonica kejì ẹsẹ̀ orí 10-12. kẹta. Kí ló Ẹsẹ̀ ti kẹwàá wí? dé kejìlá. Mi gbọ́ o. nítorí nígbà tí àwa tilẹ̀ wà pẹ̀lú yín. Yes. èyí ni àwa pa láṣẹ fún yín. Yes. pé bí ẹnikẹ́ni kò bá fẹ́ ṣiṣẹ́. Bẹ́ẹ̀ni àwọn tí ẹ máa gbọ́ Listen, gbogbo ìjọ the congregation. ẹ máa gbọ́ o. Listen, Yes. kí ó má ṣe jẹun. Tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. read again. nítorí nígbà tí àwa tilẹ̀ wà pẹ̀lú yín. Nígbà tí a wà pẹ̀lú yín, When we were with you, àwa pa láṣẹ fún yín. èyí làwa pa láṣẹ yes, we fún yín. commanded you. bí ẹnikẹ́ni kò bá fẹ́ ṣiṣẹ́. Ẹnikẹ́ni o tí ọba fẹsẹ̀ ṣe Work, kí ó má ṣe jẹun. kọ́ má ṣe jẹun. neither should eat. Ọ̀rọ̀ kan wá wà nísàlẹ̀ bẹ́ẹ̀ yẹn má ti lọ. Ẹni tí ọba ti fẹ́ ṣe tí ọba fẹsẹ̀ Whosoever ṣe that is not willing to work, ọyẹ wò mí. look up. Wọ́n lẹ́yìn tí ọba fẹsẹ̀ ṣe Whosoever that is not willing to work ẹ má jẹ́ ọ jẹun. should not be allowed to eat. Kò sóúnjẹ ìtumọ̀ yẹn ní ọ̀lẹ. A lazy, Ọ̀lẹ lẹ́yìn tí ọba fẹsẹ̀ whosoever ṣe. that is not wishing to work is lazy. Praise God. Hallelujah. Bíbélì ní ẹ má jẹ́ ọ The jẹun. Bible says you should not be allowed to eat. Ẹ wá máa gbọ́n tó wí nsàlẹ̀ o. Listen to the Yes. text first. nítorí àwa gbúrò àwọn kan tí ń rìn ségesège. Àwa gbúrò àwọn kan láàrin For we yín hear about some people tí wọ́n ń among rìn you ségesège. that walk disorderly, tí wọn kò ń ṣiṣẹ́ rárá. Wọn ò ṣiṣẹ́ rárá. walking not at all, wọ́n jẹ́ àtọ́jú ilé kiri. Wọ́n jẹ́ àtojúbọlé kiri. busybodies. Yes. ìjẹ́ irú àwọn ẹni bẹ́ẹ̀ Irú àwọn ẹni bẹ́ẹ̀ ni àwa ń pàṣẹ fún. a pàṣẹ fúnrú wọn pé tí a sì ń rọ̀ nínú olúwa jésù kristi. àwa rọ̀ yín o. Yes. pé kí wọn kí ó máa fi ìwà pẹ̀lẹ́ ṣiṣẹ́. Yeah. kí wọn kí ó sì máa jẹ oúnjẹ àwọn tìkára wọn. Yeah. ṣùgbọ́n Ẹ̀yin ara. ẹ má ṣàárẹ̀ níre ẹ má ṣe. Ó ti tó, ó ti tó, ó ti tó. Praise God. Hallelujah. Ọyá ẹ wò kè. Look up. Ṣé ẹ rántí ọba ti níṣẹ́ lọ́wọ́? Whosoever that is not having a job, Wọ́n ní a máa tojúbọlé olé kiri. they are the busybodies. Kẹ́ ẹ máàkì irú àwọn bẹ́ẹ̀. You better mark such. Àti wọn ti káńsù nìyẹn. They are already cancelled. Àti ọba níṣẹ́ lọ́wọ́. Those who do not have Kò jobs, sígbẹ́ ẹ délé wọn ẹ bá wọn lé. always be at home. Tẹlifíṣàn náà ni. It's television. They will Gbogbo continue to program watch. ayé yìí ẹ̀wẹ̀ bí ọ wà rí. They know the television program. A ní ṣe eré èkìtì ẹ̀ ni. Eré gélé. Sọmọrí àrélù ọ̀kàrẹ̀.
gbogbo ẹ̀ ní nígbà bá ti múná dé iṣẹ́ tiẹ̀ nu When kó there sì is tó wẹ̀ electricity, ọ̀dàgò kan ọ̀sán. before he takes some bath, it's 1 a.m. 1 p.m. bíbélì ní ẹ kíyèsí ara lọ́dọ̀ ọdún èèmọ̀ èèyàn The bẹ́ẹ̀ Bible says you should be aware bó of such people. sọkùnrin ní ilé lẹ́ẹ̀ If bá it's a man, you bó meet at home. sobìnrin ní If ilé it's a lẹ́ẹ̀ bá woman, you meet at ẹ tó bá home. jí láàárọ̀ tí ò rí bí lọ Whoever that wakes up in the morning, I have nowhere to go. àdánwò burúkú lọ bá The person is confronted with a serious problem. àdánwò burúkú ni ìrònú ni ó pa That's a serious problem. That person will die of deep thinking. ìrònú ló máa pa That person will die of deep thinking. bàbá ní ọ̀dà ní ìsinyìí ò ń tọ́jú ọmọ Taking care of the children. ọmọ o èèpẹ̀ dàgbà o ọlọ́jọ́ ìbí o á ṣe The púpọ̀ child will soon grow. ọmọ o èèpẹ̀ The dàgbà celebrants will celebrate many Gbẹ̀gbẹ̀, more. The gbẹ̀. child will soon grow. ọmọ òun ti dàgbà tán The child tọ́ba is dàgbà tán already tó kú old. òun lé After leaving the yọ home, jí ọ you suffer. ìrònú ni ó pọ̀ tẹ́ Your enemy will die of deep ọkàn tó thinking. tún máa bá ṣeré Then there's no other person to play ẹ ń bá with. níṣẹ́ lọ́wọ́ ló ní ọjọ́ iwájú If you have a job, you have a ẹ tí future. ò níṣẹ́ lọ́wọ́ lọ́jọ́ iwájú Person without a job do not have a future. ẹ tí ò lè láìkì mi láàárọ̀ ìlọ́lẹ̀ The person that will not like me today is lazy. àwọn tó lè complain lẹ́yìn mẹ́sẹ̀gì làwọn ọ̀lẹ Those that will complain after this message are the lazy ones. àwọn tí ẹ kàn fẹ́ kí wọ́n máa bọ́ àwọn ní Those tàwọn that ọ̀lẹ wish they nírú will èèyàn continue bẹ́ẹ̀ to feed them. Such people are lazy. lórúkọ Jésù In the name of Jesus, mi ò ní dẹni tí wọ́n máa bọ́ láyé I will not become somebody that will be people will take care of. èmi gan máa bọ́ọ̀yàn I will continue to provide for people. ẹ̀gbọ́n tí mo fẹ́ kà ní ìsìn tí mo fi gbàdúrà yẹn fún yín You listen to the scripture. That's the reason why I made that prayer point. hallelujah Hallelujah. ẹjọ́ ẹ̀yin abiyamọ ẹ nawọ́ sókè Parents, raise up your hands. mo wà lára wọn o I'm among. ẹjọ́ mo fi Please. Jésù bẹ́yìn abiyamọ tọwọ́ yín wà Parents, lókè. I beseech you in the name of Jesus. ẹ máa fi sí àwọn ọmọ yín lé Olúwa lọ́wọ́ Commit the job of your children unto the hand of the Lord. bẹ́ẹ̀ ṣe nawọ́ sókè yẹn As you raise up your hand, ẹ ní fi ọwọ́ yín yẹn nu omijé nù you will not use that hand to wipe tears in lórí Jesus' iṣẹ́ name. àwọn ọmọ yín lórúkọ Concerning the job of Jésù your children in Jesus' bí name. ẹ ti nawọ́ yẹn bẹ́ẹ̀ ni kó rí Amen. àdúrà mi yẹn gbà lórí yín lórúkọ Jésù Amen. ẹ̀yin èèyàn Ọlọ́run People of God, iṣẹ́ iṣẹ́ your walk. praise God Hallelujah. ọmọ mi kan wà lóṣogbo I have somebody at Oshogbo. ní ìgbà tí mo bá lọ ṣe program lóṣogbo When I go for program at Oshogbo, òṣìgbà tẹ́ ẹ dóṣogbo tẹ́ ẹ bá lọ lé wọn there's no time you go to Oshogbo when you visit their ṣe rí home. kọ́kọ́rọ́ onílé tìbí òun ni à ń dá àjọ fún The key of the neighbor kọ́kọ́rọ́ tìbí òun ni à máa dájọ fún is in charge of the keys of neighbors. kọ́kọ́rọ́ tìlé bí òun ni wọ́n dá nígbà bá wá dé lọ́sàn-án kálù mọ́mì When they ẹ fún wa when they kọ́kọ́rọ́ come wa back in the noon, mọ́mì they will ẹ bá request for their kẹ́kẹ́rẹ́. key from her. mo ti máa ń rí kinní yẹn ti pẹ́ I've been observing it for quite a tí n while. bá pe ọkọ náà á ní ìyàwó òun àlè mo àdìjọ kan When wá I sí called the ìyàwó dá husband, one day I had to sit her down. mo ní ìyá alágbájá I called her. mo ní ṣe bó ṣe bá a kú rè Is this the way you are going to live till death? ó ti dèèyàn márùn tó wá gba kọ́kọ́rọ́ lé wọn But 5 Lójú people mi have come báyìí. to collect Nígbà the tí keys wọ́n to dé, their own apartment. ṣé bó When ṣe they bá a come kú back, rè are you going to continue this way till ṣe death? rí ojú tó gbé sókè báyìí Looking up, ó dẹ̀ bu ẹkún she busted into tears. ó dàdí ẹ gbà mí Daddy, please deliver me. ọmọ márùn 5 children. ọmọ márùn 5 children. yóò rẹ bàbá yìí This man will grow weak. ọkọ rẹ ni mò ń pè bẹ́ẹ̀ mo ní yóò rí Married ọkọ to ẹ the husband, I said your husband will become weak. àfi pípa tí mo fi nǹkan sẹ́nu As if I've used something to speak. ọ̀rẹ́ ọkọ o The husband became weak. ní wọ́n bá post ọkọ lọ síbi tó jìnnà He was posted to a far place. iṣẹ́ bọ́ lọ́wọ́ ọkọ The husband lost his job. ṣùgbọ́n But kó tó ìgbà náà before that time, mo ṣe pàdé pẹ̀lú òun àtọkọ ẹ̀ I had a meeting together with the husband. ọkọ dẹ̀ mo ṣéwè The husband engaged in alcohol. mo sáàbà gba 150,000 I took 150,000 naira. níwájú ilé lọ́wọ́ sí kíọ̀sì síbẹ̀ She ó wá ń ta was operating foodstuff kiosk, ẹ̀wà selling food gbogbo stuff ẹ̀ ráìsì in front of the house. jẹ́rẹ́ àpèkè selling níyàn ló stuff. gbé dìde It's that thing that sustained them. yẹn ló gbé dìde That's what sustained her. ó dẹ̀ déyàn And she became somebody of substance.
ìyá ọkùnrin tẹ́ wà mí. Men here present. ìyàwó yóò bá fẹ́ ṣe. If your wife is unwilling to work, ẹ sọ̀rọ̀ gbogbo sí. you better Ẹ sọ̀rọ̀ cancel her. You better cancel her. ibà kan láwà láàrin yín tí wọ́n jókòó lé ní ìtọ́ pé wọ́n mú ẹfun báyìí sọ́ọ̀kì ó kù sí wọn lójú á kù sí wọn lára The chalk will wọ́n stain máa fọ them. gbogbo ojú gbogbo ara. They wash their face, their hands. tẹ́ bá tún ti dé báyìí wọ́n tún lọ dùgbẹ̀ wọ́n tún lọ rajà When they wọ́n tún lọ come sí. home, they go àwọn to obìnrin Bedouin. nìyẹn. Those are women. àwọn obìnrin nìyẹn. Those are women. alẹ́ lómi àrítáyà tán Some after retirement, ilé lọ́ máa jókòó sí they will sit back at home. kò níṣẹ́ kankan mọ́. They won't have any job to do. àwa gbẹ́kẹ̀lé 50,000 owó retirement tí wọ́n ń fún un. Depend on the pension. kí ló wí pásítọ̀ pásítọ̀ ní 10 15 ni àbí wọn náà ń gba retirement. olówó akélo òun òṣìṣẹ́ débẹ̀ lọ́rọ̀ tó ń ṣe rí bó ṣe pé òun ó rí yìí o ọ̀rọ̀ tiẹ̀ ó ti dìran sí ọlọ́run tiẹ̀. Praise God. Hallelujah. báwo ni mo ṣe máa ṣiṣẹ́ 35 years láyé kí n tó rìtáyà ìwà nínú kankan nínú ilé mi tí màá tà I won't àwa have dúró báyìí something that I will sell and I will wait. di 15,000 Depending on the pension. di 10,000. Depending on the pension. ọ̀rọ̀ ayé wa. We are not in this world for good. Praise God. Hallelujah. àwọn èèyàn gidi wọ́n mírí sí tí mò ń sọ yìí. Knowledgeable ones are àwọn tó shaking their lẹ́mìí head. ọlọ́run wọ́n mírí Those wọ́n have mọ̀ the pé spirit ọ̀rọ̀ of ní God. ọ̀rọ̀ They tí ń know jáde this yìí. is a serious talk. ṣùgbọ́n ẹlẹ́mìí èṣù ọ̀rọ̀ yìí ò lè nítumọ̀ For sí those who have evil spirit, they won't have any meaning. kò ní change. They won't change. ẹ̀gbọ́n tí bíbélì tún wí. Listen to what the Bible says. Psalm 128 1-2. Psalm orí kẹta. 128 1-2. kí ló ti wí. Yes. Yes. tó sì rìn ní ọ̀nà rẹ̀. Ah. Hallelujah. Hallelujah. èmi ó jẹ sí ọwọ́ tèmi I o. will eat the fruit of my labor. mo mú yẹn wá sí patara bó tiẹ̀ jẹ́ pé I'm saying tẹ̀mí that mo mú wá sí carnally, ti though it's spiritual. ara. I'm talking èmi ó carnally jẹ now. sí ọwọ́ tèmi. I shall eat the fruit of my ìtí ó labor. wàá bá ni pé And the cost will be ó ní ìbẹ̀rù ọlọ́run lórí you iṣẹ́ are tó ń going to ṣe. have the fear of God táìmù tó bá yẹ concerning kó o your dé job. chọ́ọ̀chì fi iṣẹ́ rẹ lẹ̀ lọ. Where you are supposed to get to the táìmù tó church. bá yẹ kó o lọ bible study. Where you are supposed to gbélé go to kùtì the máa Bible lọ. study. Close your táìmù shop tó bá yẹ and kó o go. wá olúwa wá Anytime you are olúwa supposed to seek the Lord, gbé seek ṣọ́ọ̀bù Him. ẹ̀ tì máa lọ. Close up your shop and go to the táìmù tó bá church. fẹ́ ṣe convention At the gba ní convention ìkù time, síbẹ̀ take a leave máa time. lọ. Attend the ìbẹ̀rù olúwa convention. nìyẹn o. That's the fear of the Lord. mo fẹ́ gbàdúrà kan. I want to have a prayer lórúkọ now. jésù àtẹ̀mí àti ẹ àní ṣiṣẹ́ dàálẹ̀ fẹ́ ni ẹlẹ́ni jẹ Amen. lágbára lọ́wọ́ ọlọ́run By the power of God, ọwọ́ wa la fi ṣiṣẹ́ wa we are laboring with our ọwọ́ wa hands, náà la fi jẹ iṣẹ́ ọwọ́ and wa. we shall profit through ourselves. ẹsẹ̀ kan ló kù tí máa kà fún yín There's one verse remaining. ọyẹ wa wò mí Look up. ó máa ń dé mo sọ ní bí ọ̀sẹ̀ mẹ́ta sẹ́yìn fún About yín 3 weeks ago, I mentioned it. ó máa ń dé stéèjì kan téèyàn máa ń wojú ọmọ jẹun It gets to a point that you receive ṣé from ń your gbọ́ tèmi àbẹ́ children ẹ̀ gbọ́ in tèmi order to feed. praise God Hallelujah. ọmọ tó ń gẹ̀hùn tí ì bọ ilé rẹ̀ A child that's there to take care of his own home, you are still expecting something from him or her. lórúkọ jésù In the name of Jesus. kò ní pẹ́ tí èyí dáa fáwọn ọmọ wa Our children will make it very soon. agbára ọlọ́run ni o By the power of God. ìsagbára ìyẹn o It's not by the power of man. ẹ wo ohun tó ṣẹlẹ̀ Consider what happened. tó sì ń jẹ́ ìbànújẹ́ fún mi And which brings sadness to my heart. báwo ni masters How can somebody with a second degree, kéèyàn dẹ̀ jẹ́ bsc holder a first degree holder, bsc holder a first degree holder, ká máa fún 20,000 lóṣù hand 20,000 naira monthly, ká máa fún 50,000 lóṣù hand 15,000 naira monthly. obviously Nigeria is unsettled obviously Dájúdájú, this country is unsettled orílẹ̀-èdè yìí ò fara rọ o. because the situation on ground Torí n tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí, affect this nation ó ti kọlu orílẹ̀-èdè yìí. we have
uncountable graduates A ní àwọn tó jáde They are going nílé about- yunifásitì joblessly. tí wọ́n ń lọ káàkiri láì ní In iṣẹ́. everything, Nigerian is unsettled. Inú ohun gbogbo orílẹ̀-èdè yìí ò fararọ o. Kọ́lọ̀ ń jẹ́ àrí tí a ṣe ń bẹ̀ ni. May God allow us to be successful therein. Ọ̀dà ńgbà tó ọ̀ràn ọmọ jáde tó gba first degree second degree. After Tẹ́ wá training fún your 15,000 children before lóṣù. second degree Tẹ́ fún and ní they ask 20,000 lóṣù. 20,000, Ọwá ń retí return lọ́dọ̀ You're rẹ̀. expecting something from such a child. Ṣẹ́gun kìlẹ̀ wí. Ẹ́? Kò tí ì tó nǹkan náà ẹ ṣe pásítọ̀. It's not sufficient for him or her. Kò ì tó nǹkan náà. It's not sufficient for him or her. Ah. Ẹ̀yin èèyàn Ọlọ́run. People of God, Nǹkan ti bàjẹ́ gan. things are already destroyed. Nígbà tí ìyàbá wa tó wọ 70 ní tó wọ 75 ní ọ̀sẹ̀ tó máa jẹ ń jẹ ọmọ. Is it when you age 70, 75 that you start hitting the Ẹ dá food mi of the lóhùn. children? Ẹ jẹ́ aṣọ tọrọ. Let's say the truth. Òbí gbọ́dọ̀ ti máa jèrè ọmọ láti nǹkan bíi 55. From age 55, you should be profiting on your children. Ṣùgbọ́n ntọ́ bàjẹ́ náà ló jí ó rí bó ṣe pé òun ó It's rí. because of the things that are destroyed. That's why it turned out to be this Èmi way. ò ṣe pé o It's no cause. lọ́ọ̀yà ni ọ̀dà àmọ́. I don't think things will change for the better. Mi sọ fún yín láìpẹ́ yìí. Mo I ní think I told you recently. láti 70s làwa kìrìsìtẹ́nì gidi ti ń gbàdúrà lórí ọ̀rọ̀ Nàìjíríà. Since 1970s, Mo sọ Christians fún have yín ní been last week. concerning Nigeria. Bí bá a ti ń wí kò sí changes. Even up till now, there are no changes for good. Why? Kí ló fà á? This country is a cursed country. Orílẹ̀-èdè yìí, orílẹ̀-èdè tá a ti fi bú ni. Africa as a continent is a cursed continent. Africa gẹ́gẹ́ bí gbogbo nǹkan láyé a ti fi bú. Níta bá ti fi gégùn bọ́jú ni fún un mọ́. Anything that is caused is under maybe. Bọ́yá ni. It's under maybe. This country is a cursed country. Orílẹ̀-èdè tá a fi gégùn lórílẹ̀-èdè yìí o. Kí ló wọ́ọ̀kù ń bẹ̀ mọ́? What is it that is functioning therein? Ẹ gbọ́ kí ló wọ́ọ̀kù kí ni wọ́n gan ṣe tó wọ́ọ̀kù mọ́? What is it that you do that is functioning in this country Àfàànú Ọlọ́run. other than the mercy of God? Àfàànú Ọlọ́run. Other than the mercy of God. Kéèyàn sì wá díṣẹ́ mú báyìí. Ẹ wò. And for you to hold on tightly to your job. Ó díṣẹ́ rẹ mú báyìí. That you hold on tightly to your job. Mi ò parọ́ fún yín o. It's no lie. Mo sọ fún yín ní ọ̀sẹ̀ méjì o. About 2 weeks ago, I mentioned it. Mi ìdẹ̀gbéraga ń wájú yín o. And I'm not priding myself in your Pẹ̀lú presence. ẹ̀bùn tọ́lọ́run fún mi. Considering the gift God gave to Mo me. ní ọmọ ní ìlú òyìnbó tó pọ̀. I have a lot of children overseas. Mo ní ọmọ ní ìlú òyìnbó tó I pọ̀. have many children overseas. Ṣùgbọ́n complaint tí mò ń gbọ́ látọ̀dọ̀ wọn láti last year. Since last year, the complaint I received from them Ohun tó bàyànnú jẹ́ ni. is something that saddens one. Kẹ́tọ́ wá lu èbó náà máa sọ fún bàbá yẹn fẹ́ pé For somebody abroad to tell ìtìjú the ní man of fáwọn táwọn God bá tún tọrọ owó lọ́wọ́ yín that ni. it's a shame for them to start requesting money from you. Lórílẹ̀ ní ìkẹyìn ọjọ́ ìtàwọn èèyàn At tó this end sẹ́ni of owó it, láti orílẹ̀-èdè Nàìjíríà sọmọ tó wà nílùú òyìnbó. People are sending money to their children overseas. Nǹkan kan sì ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. And something is happening presently. Mi tí mọ tó máa gbẹ̀yìn ẹ̀ báyìí. I don't know the end result. Kí ni nǹkan náà? And what is it? Britain ti pinnu lọ́kàn rẹ̀ bó ń fẹ́ dá dúró ó fẹ́ kúrò lára Europe ó dẹ̀ ti kúrò. Àbí èkó. Brexit, Britain is Huh? already standing alone. Yes. Ó ti kúrò báyìí. They've separated from the European Union. It's a stand-alone Ó jáde nation lára now. European Union báyìí nísìn. Britain has severed itself from the European Union. Scotland ara Great Britain ni. Scotland is a nation. Àwọn among the country Great Britain. mẹ́ta yòókù ara Great Britain ni. There's Wọ́n ti another papọ̀ báyìí. country, they are together, the three of them. Wọ́n láwọn ò sí lára Europe mọ́. They are no longer in the European Union. Amẹ́ríkà wá dúró tì báyìí pé nso àwà And lẹ́yìn America ẹ̀. is backing them that they should continue. They are supporting them. Tí wọ́n bí Great Britain nù ní pé What makes Great Britain to sever itself? European Union tá a kóra wa jọ yìí. The European Union. Àwa Britain Great Britain àwa la ná owó jù. It's Great Britain that contributes most to that union. Great Britain is a kingdom on its own. Àpájọpọ̀ orílẹ̀-èdè mẹ́ta ni fúnra rẹ̀. Kingdom kan ni wọ́n pè wọ́n ní United Kingdom. They Am are I right? Yes, sir. United Kingdom. Praise God. Hallelujah. Dídádúró
ti dádúró yìí. severing themselves from the mo ń European rò láti Union. ìjẹ́rin. For the 4 days I've been tẹ́ ẹ thinking bá ka about it. bíbélì yín You dáadáa. read your Bible very well. ìwé mímọ́ ló ń ṣe The yìí. Holy Scripture is being nǹkan kan fulfilled. máa ṣẹlẹ̀. Something will definitely happen. hallelujah. Hallelujah. n tó lè ṣèfù ẹ níkẹyìn ọjọ́ yìí. What can save you at this end of days? òun rèé o. These are the things. jésù nínú rẹ. Jesus in you. èkejì. Secondly, dídúró rẹ nínú jésù. being steadfast in Jesus. ìkẹta. Thirdly, iṣẹ́ rẹ. your job. tí ìkẹkẹ bá fara panu mẹ́tẹ̀ẹ̀ta yẹn. If any of the three should be injured, o lè survive ẹ. you cannot survive it. ọ̀dà ẹ̀yin bàbá mi nínú olúwa. Our Father in the Lord. kí ló dé téèyàn máa ń rìtáyà tí máa ń depreciate. Why is it that when people retire, they depreciate? ẹ̀yin ni kẹ́ ẹ̀ dáhùn. torí olùṣọ́ àgùntàn ni. no ìwọ tọ tí rìtáyà bá dáhùn wọ́n là ń bú wọn dáhùn. bóyá nígbà tí kò bá sí àjẹ́lẹ̀ àṣélẹ̀ tí ò bá sí àgbẹ́kẹ̀lé tó yẹ àṣélẹ̀ tẹ́lẹ̀. sọ yẹn kọ́ má de pé mi mo tún sọ. bóyá tí kò bá sí pípọn mílẹ̀ dòǹgbẹ. praise God. Hallelujah. kí ló dé téèyàn rìtáyà téèyàn dẹ̀ depreciate. Why after retirement people get depreciated? ẹlòmíì tó bá ti rìtáyà báyẹn kàn rí yóò kàn shrink náà ni. Some people after retirement, they just grow lean. wọ́n ti ń sọ̀rọ̀ lẹ́yìn. wọ́n ń sọ ẹ ní òrí bẹ́ẹ̀ fẹ́ yín ni ẹ ní tèmi o kò rí bẹ́ẹ̀. Said, as regards you, it's not obviously your own n ta sọ ìbẹ́ẹ̀ lórí What we are saying ẹ̀yin ó is- dá ń pè ní tèmi is o prevalent. kò rí bẹ́ẹ̀ fẹ́ mi o. fault. All you say is as your own ẹ̀yin case. tẹ́ ẹ wà lẹ́yìn Also, those of kì í you ṣe at the gbogbo yín back, là ń bá wí. it's not all of you that we are. praise God. Hallelujah. ṣùgbọ́n tó ń fa ni a sọ yìí. The cause is what has been enumerated. ṣe nígbà téèyàn bá ń ṣiṣẹ́ ìjọba When you are serving the government, n tí máa ṣẹlẹ̀ méjì ni. 2 things usually happen. orin Sunny Adé ni máa ṣẹlẹ̀. And it's a song by Sunny Ade. iwájú lọ́lọ́kọ̀ ń wà mí lọ mo ti mọ̀ yé o mo ti mọ̀. Whether you are progressing, èkejì you tí have tó máa ń done, ṣẹlẹ̀ nígbà téèyàn bá ń ṣiṣẹ́ ìjọba rẹ when you o. are employed by government, ẹ̀yin lọ́lọ́kọ̀ ń wà mí lọ mo ti mọ̀ yé o mi ò ti mọ̀. Whether you are retrogressing, ẹlẹ́kejì mi ò mọ̀ o mi ò mọ̀ yé you o don't mi ò know mọ̀ o. whether you are nígbà bá ń progressing ṣiṣẹ́ or ìjọba retrogressing. ọmọ bí ọkọ̀ ń wà ọ lọ. When you are still employing with government, you don't know where you headed. nígbà tó ń ṣe yẹn lọmọ ibi tí ń wà ọ lọ. But ibi when tí ń you wà are ọ lọ at ni pé work, wọ́n bẹ̀ yẹn tì. You know ultimately you will be retired. ṣùgbọ́n bọ̀ bá rìtáyà tán ọmọ bí ọ ń After lọ. retirement, mi you ò don't mà know yé o mi ò mà. what happened mi next. ò mà yé o mi ò mà. sọ wa mọ̀mọ́ báyìí nísìnyí. Do you know on earth? ẹ má bínú sí mi. Please don't be annoyed. reality ni tá à ń sọ yìí. We are talking about reality. ẹlòmíì adé wa gbà sódì á ní wọ́n Some ń bú people, they àwọn. will be understand this. ní tí wọ́n dẹ̀ fẹ́ sọ fún yín ni pé What I want to tell you is, a lè blame yín náà we cannot blame you so much, a sì blame yín. and we are not blaming you. ìjọba ni ọ̀dà. It's the situation of the government. ntẹ́ rìtáyà lé lórí tó ó tó yín jẹun tíjọba bá dáa. If the government was to be Ọgbà good, your 250 kó tó everything retire. must be sufficient for you. tí a bá san gratitude ẹ fún ọ àbí gratitude kan ní a máa ń pè ní. Yes, if your gratuity is paid to time, at least tó bá gba bí 20 million 15 million ìyà ò lè jí ọ. if you had your gratuity, Tí ẹ sì ń san once, tí you yẹn cannot be lóṣooṣù. suffer. And if your pension is paid regularly, Obviously beasts are ruling us. ní gbangba àwọn ẹranko ló ń darí wa. Beasts are ruling us. Àwọn ẹranko ló ń ṣàkóso lórí wa. bí ọba sọwọ́ lọ́wọ́ èèyàn yóò rù. If you don't have money, you grow lean. bí ọba sọwọ́ lọ́wọ́ èèyàn yóò depreciate. If you don't have money, you depreciate. ẹ bá ta kò ní ọ̀rọ̀ gidi mọ̀ n bá yín sọ. I'm talking the reality. reality ni mo bá yín sọ ẹ má ta kò I'm mí. talking the reality. èmi gángbà mi tí ọba sọwọ́ lọ́wọ́ mi màá rí gbà mí pé nǹkan ń ṣe mí. At times when I don't bàbá have bá money, tó ti I dé báyìí will know inú ojú mi ó tún fresh. that something is affecting ìyá àyànfẹ́ á me. ní ẹ má ronú yóò dáa. My wife will say, do not think, shall be ṣùgbọ́n mo well. mọ̀ pé nǹkan ti ṣe mí díẹ̀. I know within that Tọ́lá something kò has tó díẹ̀. affected me. aṣáájú ni ọ̀dà. It's the leader that are not good. ẹ mọ̀ pé pè ní àwọn rìtàrí ń gbé aṣáájú orílẹ̀-èdè yìí Don't sẹ́. you know the nígbà retirees, tí ẹ bá they ṣe force the orílẹ̀-èdè leaders fún 35 years tó After kú òun bẹ́ẹ̀ serving ọdún the márùn-ún nation ọdún for mẹ́fà ẹ̀ 35 fún ní years, nǹkan rẹ̀.
After 5-6 years, yes, tó you yẹ will kẹ́ ẹ take tó máa his sá fún ẹ̀ benefits. tó sá fún un déédéé. And what is supposed to take ẹ wá ní òní regularly, rú not regularly. ètí ọ̀bá rú ẹjẹ́ ayé lọ́run lógo. That person will not grow lean, then God ìyàwó will ẹ̀ be lọ glorified. dá It's the wife that is ọkọ good. rẹ̀ lọ The dá one that is good. àwọn ọmọ tún fi díẹ̀díẹ̀ ránṣẹ́ sí And the i. children are subventing. ẹ ní dààmú. You shall not be troubled. ṣé n tí mo ń sọ orí bẹ́ẹ̀ àbí òrí bẹ́ẹ̀. What I'm saying, is that not the case on earth? ẹ̀yin tẹ́ ẹ wà lẹ́yìn tẹ́ǹtà kò mí orí bẹ́ẹ̀ àbí òrí bẹ́ẹ̀. ẹ ti gba tèmi báyìí. ẹ ní parí máa yé la. Amen. ní ìparí In conclusion, Deuteronomy 28:12. Deuteronomy orí kejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkejìlá. Deuteronomy 28:12. Deuteronomy orí kejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkejìlá. Aye? Yóò sì sí ìṣúra rere rẹ̀ sílẹ̀ fún ọ. Yes. Ọ̀run láti rọ̀jò sí ilẹ̀ rẹ ní àkókò rẹ̀. Yes. Àti láti bù sí iṣẹ́ ọwọ́ rẹ gbogbo. Ó ti tó mọ́ mi. That's sufficient. Ibi á ti mú àdúrà wa láàárọ̀ yìí. That's the starting point of our prayer. Olúwa yóò bù sí sí ọwọ́ tèmi. And the Lord will bless the work of my hand. Báńkà ẹsẹ̀ tó tẹ̀lé mọ́ mi. Olúwa yóò bù sí sí ọwọ́ mi. The Lord shall bless the work of my hand. Tí sí ọwọ́ mi ó sì tó mi jẹ. And my Yes. work shall be sufficient for me. Mi ti gbọ́ o. Lórí iṣẹ́ mi, lórí iṣẹ́ rẹ. Concerning your job, concerning Yes. your job. Yes. Yes. Ó sì máa wín. Wíwín yẹn ni pé Thou shalt lend unto many nations. ẹ wò mí mọ́mí àti Look dádì. up, mummies and daddies. Ẹnikẹ́ni tó bá wá sọ́dọ̀ rẹ Whosoever that comes to you, gbà. take. Ẹni bá fẹ́ yáwó lọ́dọ̀ rẹ Whosoever wants to borrow from you, gbà. take. Tọ́lọ́wọ̀n bá bù sí ọwọ́ rẹ. If God should not bless the work of your O ò lè hand, wín yẹn. you cannot lend unto anybody. Praise God. Hallelujah. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. As a servant of God, À ń la nǹkan kọjá gan-an. we are experiencing a lot of things. Ọ̀pọ̀ nínú yín ni wọ́n ń bá wa dádì Many of you bọ́rọ̀ approach àwọn ti us rí yìí. that they don't understand. Kò sí nǹkan Their kan lè. situation, there is nothing at all. Ó lágbára. Things are so tough. Ó dẹ̀ yẹ kí ìránṣẹ́ Ọlọ́run náà fẹ̀mí sọ́nà kó lọ iwájú Olúwa kí ni ń ṣẹlẹ̀. The servants of God should go into the presence of God to ask for Olúwa what sì is tọ́ happening. ìtọ́ni Ọlọ́run náà ní tá à ń ṣe é fún yín. That God should direct, and it's the directive of God is what we Gbogbo ẹ̀yin do. ọmọ wa All tẹ́ ẹ our jẹ́ òbí children that are parents, ẹ mọ iye owó tẹ́ ẹ jẹ ní private school táwọn ọmọ yín wà ẹ mọ iye owó you tẹ́ ẹ know jẹ the wọ́n. outstanding fees you owe in your Tíṣẹ́ yín bá dáa children's ṣẹ́ jẹ wọ́n lówó ni. school. If your job is going on smoothly, will you owe you owe the school fees of your Ẹ mọ iye children? owó ilé tẹ́ ẹ ti jẹ báyìí. You don't know the house rent that you have incurred. Ṣé ẹ mọ iye owó ilé ọdún mẹ́rin ọdún mẹ́ta Some are owing about 3-4 years rent. tẹ́lómi jẹ báyìí nísìn. That's the amount of people. Tíṣẹ́ rẹ bá dáa Are kí lọ owing. fẹ́ jẹ owó ilé fún. If your job is going on smoothly, then why will you Tíṣẹ́ rẹ bá owe dáa rent? kí lọ fẹ́ jẹ owó ní skul táwọn ọmọ rẹ wà If fún. your job is going on smoothly, why will you owe your children's school fees? O gbé mọ́tò wá láàárọ̀ yìí. You are not here with Mọ́tò your ẹ ti gbódó vehicle. kalẹ̀ ńlé. Your vehicle Iṣẹ́ rẹ can ló come bàjẹ́. home. It's because your job has been destroyed. Ọba takò mí ní tí mo sọ yìí ọkàn gbára ẹ léṣo. If you oppose me, then you are inflicting injury Bọ́rọ̀ on ìṣe ń yourself. kọlù ọ̀ ní ń kọlù èmi náà. As it affects you, it affecting me as well. Ebo orílẹ̀-èdè ọ̀kan náà lájọ ń gbé. We dwell in the same nation. N ti ṣe ọ́ ní ṣèmi náà. What is affecting you is affecting me. Eré àtúnkálùkù ló yàtọ̀. The rate of the effect is what Ó differs. kì í gbélé òun rárá. You are going to shout in a loud voice. Ẹ jẹ́ àmú báyìí ká tó fi Deuteronomy yẹn parí ẹ̀. Ẹ jẹ́ àmú Before we báyìí. conclude that with the work of the church, let's start with this. Jásẹ̀ mi gbà lọ́wọ́ ọ̀tá. Jásẹ̀ mi gbà lọ́wọ́ ọ̀tá. Bó bá ti dàgbà, èmi yóò máa yìn ọ́. Jásẹ̀ mi gbà lọ́wọ́ ọ̀tá. Ó kéré. Dáṣẹ́ mi gbà lọ́wọ́ ọ̀tá. Dáṣẹ́ mi gbà lọ́wọ́ ọ̀tá. Tó bá ti dàgbà, èmi yóò máa yìn ọ́. Dáṣẹ́ mi gbà lọ́wọ́ ọ̀tá. Jásẹ̀ mi gbà lọ́wọ́ ọ̀tá.
dáṣẹ́ mi gbà lọ́wọ́ ọ̀tá. Tó bá ti dàgbà, èmi yóò máa yìn ọ́. Dáṣẹ́ mi gbà lọ́wọ́ ọ̀tá. Ọ̀yá o. Dáṣẹ́ mi gbà lọ́wọ́ ọ̀tá. Dáṣẹ́ mi gbà lọ́wọ́ ọ̀tá. Tó bá ti dàgbà, èmi yóò máa yìn ọ́. Dáṣẹ́ mi gbà lọ́wọ́ ọ̀tá. Ẹ lajú o. Open your eyes. Àdúrà lórin yẹn. That song is a prayer. Praise God. Hallelujah. Mo fẹ́ ká kọ lóhùn I òkè. want you to sing it in high pitched voice. Nígbà tá a bá kọ tán, And after singing, a wá fi ìtara kígbe. still we shall shout. Ìgbé tá a kọ̀kọ́ kéré o. And this is how we are going to shout. Olúwa jẹ́ ìlàlúyọ lórí iṣẹ́ mi. Lord, let me be successful Ká tó wá in my kọlu job ọ̀tá. before we come against the enemy. Ẹ lajú o. Open your eyes. Gọ́vnà Kọ́lápọ̀ Ìṣọ̀lá. The governor mentioned blessed memory that is late now. Dáìbà rẹ̀ mọ̀ máa bí ẹ mọ owó. I know the driver very closely. Bàbá yẹn náà mo mọ̀ nígbà tó wà láyé. When the man was alive, I know him as well. Èmi ò tí ì rírú ẹ̀ rí o. I've never seen such before. Gọ́vnà ló ń wá o. He is a driver to the governor. Mi ò rojọ́ ẹni ẹlẹ́ni láì dá o. I'm not talking ill about him. Iṣẹ́ yẹn gbé. His Dráìvà iṣẹ́ yẹn gbé. job was profitable unto him. Gbogbo téèyàn ní láyé kí Kọ́lápọ̀ Ìṣọ̀lá tó kú ni dráìvà yẹn ní. Everything that's supposed to have, Ẹni have tí him mo mọ̀ before the death dáadáa of the ni. man. I know him very well. Kọ́lápọ̀ Ìṣọ̀lá tó wá kú tán. And after the death of his Ọmọkùnrin yóò master, kú òǹlé Kọ́lápọ̀ Ìṣọ̀lá o. and this man did not leave that Ó tún household. bá Kúnlé ṣiṣẹ́. He's still Barista working with the first son of àkọ́bí this gọ́vnà Kọ́lápọ̀ of Ìṣọ̀lá. the late governor. Ibẹ̀ ló wà níbi mo ti ń sọ yìí. He's still employed with him up till now. Dráìvà ni o. He's a driver. Ọlọ́run Olódùmarè kó jẹ́ ọ̀làlúyọ lórí iṣẹ́ Lord rẹ̀. God Almighty, may He make you to be successful in your Tó bá job. lọ sábìsì mọ́tò gọ́vnà tábàjọ pàdé. When Ẹ he má goes jẹ́ to ntà service the yìí. vehicle, Ajá where mọ́tò will he? lẹ̀. He would leave the vehicle Sílé mẹkáníìkì á ṣeré lọ with the ní tiẹ̀. mechanic. He will go around. Ẹlòmíì ni yóò tún gbé mọ́tò ẹ̀ náà lọ sílé Kọ́lápọ̀ Ìṣọ̀lá. Somebody will take the Tẹ́ ẹ bá vehicle. nírọ́ there. ni gálàǹtì lọ kọ́kọ́ ń lò. The voice vehicle the man used was Gbogbo a téèyàn Ghana. níláyé lọ́lọ́run fún un. Everything supposed to have God granted Dráìvà ni o to him. ìwé mélòó lọ́kà. What's his level of Ó ti education? dé Amẹ́ríkà rí. Ó ti dé Britain rí. He has traveled Ẹ̀yin to nílùú those Èkó jọ countries lójú ìlú before. Èkó ìsọ̀rùn. Kí ló wà l'Amẹ́ríkà? Overseas is Kí not ló wà ní heaven. Britain? What is overseas? Kí ló kò ìsọ̀rùn ayé ni? Not Kí ló wà heaven ńbẹ̀? is this world. What is there? Kí ló ń bẹ̀ ńbẹ̀? What is there? Kọ́lọ̀ mọ́ fara ni ọ́. May God don't let you suffer pains. Gbogbo bẹ̀ lọ́mọkùnrin yẹn dé. The man has traveled to all those places before. Ó sì jẹ́ èèyàn lórí iṣẹ́ dráìvà. And he Iṣẹ́ wo ló ń ṣe best tọ́lọ̀ wò of lè his kí ọ? job. What job are you engaging that God cannot promote you? Kó o change iṣẹ́ kọ́ ni mò ń bọ́ sọ lónìí yìí. I'm not talking to you to change your job today. Àníkọ́ náà wọ́n di ọ̀làlùyọ lórí iṣẹ́ rẹ̀. For God to make you to be successful on your job. Yàṣẹ ẹ̀ ń bá fẹ́ ra ara ẹ̀. If you love yourself, Tí ọ̀fẹ́ kọ́ ta control iṣẹ́ rẹ̀ mọ́. and you don't want Kó the enemy to gbóhùn control sókè your gan job ni. again, sing Pẹ̀lú it orin high yẹn. pitch tone. Yàṣẹ mi gbà lọ́wọ́ ọ̀tá. Yàṣẹ mi gbà lọ́wọ́ ọ̀tá. Bó bá ti dàgbà, Èmi yóò máa yọ̀. Yàṣẹ mi gbà lọ́wọ́ ọ̀tá. Ọ̀yá. mi gbà lọ́wọ́ ọ̀tá. Dáṣẹ́ mi gbà lọ́wọ́ ọ̀tá. Bó bá ti dàgbà, Èmi yóò máa yọ̀. yàṣẹ mi gbà lọ́wọ́ ọ̀tá. Yàṣẹ mi gbà lọ́wọ́ ọ̀tá. Yàṣẹ mi gbà lọ́wọ́ ọ̀tá. Bó bá ti dàgbà, èmi yóò máa yọ̀. Yàṣẹ mi gbà lọ́wọ́ ọ̀tá. Bó bá ti dàgbà, èmi yóò máa yọ̀.
ti dàgbà, èmi yóò máa yọ̀. Dáṣẹ́ mi gbà lọ́wọ́ ọ̀tá. Dáṣẹ́ mi gbà lọ́wọ́ ọ̀tá. Dáṣẹ́ mi gbà lọ́wọ́ ọ̀tá. Torí tó bá ti dàgbà, èmi yóò máa yọ̀. Dáṣẹ́ mi gbà lọ́wọ́ ọ̀tá. Dáṣẹ́ mi gbà lọ́wọ́ ọ̀tá. Dáṣẹ́ mi gbà lọ́wọ́ ọ̀tá. Nítorí tó bá ti dàgbà, èmi yóò máa yọ̀. Dáṣẹ́ mi gbà lọ́wọ́ ọ̀tá. Dáṣẹ́ mi gbà lọ́wọ́ ọ̀tá. Dáṣẹ́ mi gbà lọ́wọ́ ọ̀tá. Tó bá ti dàgbà, èmi yóò máa yọ̀. Dáṣẹ́ mi gbà lọ́wọ́ ọ̀tá. Olúwa. Nítorí pé tó bá ti dàgbà, èmi yóò máa yọ̀. Dáṣẹ́ mi gbà lọ́wọ́ ọ̀tá. ẹ ṣe. Thank you. Olúwa mo fẹ́ Oh. kọjú ìjà sí àwọn ọ̀tá mi I lórí want to iṣẹ́ mi confront lẹ́nu. my enemy concerning my job today. Dákun mo bẹ̀ ọ́ ni. I beseech you, please. Jẹ́ ń làlúyọ̀ Let me be successful lórí iṣẹ́ mi. on my job, Lórí òwò mi. on my trade, Lórí ìdáwọ́lé mi. on my Jẹ́ ń undertaking. làlúyọ̀. Let me be Ọ̀ya successful. sọ́dàdúrà. Pray. Bàbá mo bẹ̀ ọ́ ni. Olúwa jẹ́ ń làlúyọ̀ lórí iṣẹ́ mi. Jésù Olúwa wa. Amen. Ẹ lajú. Open your eyes, Ẹ dákun. please. Ṣé bó ṣe yẹ kó o gbàdúrà rẹ̀? Are you supposed to pray at this level? Ọ̀ wá ní máa gbàdúrà bí ìgbà tó jó ń kù. Why do you have to pray as if the rain is Òjò tí ń kù rumbling? sáàmọ̀ tó fẹ́ ṣe. Do you know Ó dìgbà what bá the rọ̀ kó point tó of múnú that èèyàn is? dùn. Rumbling of the rain? It's after rain that you'll be happy. Bó sì jẹ́ pé kúkú rẹ̀ ni tí ń fọ́n 2,000 1,000 ẹni tí sì ń You have fọ́n somebody that gives 2,000 you 1,000. 1,000. The Bó person náà that bá ló gives lọ́mọ you, ní ìsinsìn bọ́ tán. when that person don't have any money, then everything will. Àbúrò bí bẹ́ẹ̀ ni wọ́n máa rí lọ ni. Do you think it's going to be that way? Ṣé bẹ́ẹ̀ ni wọ́n máa rí lọ ni? Will it continue to be that way? Ìgbà kan ní kíní kan ìdólókun ó ti ń dólókun báyìí. Ìgbà kan ní kíní kan ìdọ́lọ́sà ó ti ń dọ́lọ́sà dà báyìí. That proverb was then. Kí ló fi ń ṣeré? What are you joking with? Ó jẹ́ gbàdúrà gidi. You better pray very well. Kígbe Shout. gbogbo àwọn tó ń fi iṣẹ́ mi bá mi jà. Everybody contending with me on Gbogbo my àwọn tó job. dojú ogun kọ mi lórí iṣẹ́ mi. Those that confront me in battle Gbogbo on àwọn tó my sọ pé job. wọ́n bọ̀ mi tí wọ́n jáde láyé ni. Those that say I will be first and leave the Olúwa world. kọlù wọn. God come against Olúwa them. ṣèdájọ́ wọn. God judge them. Ó yá gbóhùn sókè. Voice. Ah.
dogun kọ iṣẹ́ mi àwọn tó ń bá iṣẹ́ mi jagun Olúwa dìde kọlù wọn ṣèdájọ́ wọn àwọn tó kí wọn máa bọ́ mi tí wọ́n yìí kú ṣèdájọ́. gbóhùn sókè gbogbo àwọn tó fi ẹ̀mí bá mi jà gbogbo àwọn tó fi ẹ̀mí bá mi jà látọ̀run wá Olúwa ṣèdájọ́ wọn àwọn tó fi iṣẹ́ mi bá mi jà àwọn tó dojú ìjà kọ iṣẹ́ mi Olúwa ṣèdájọ́ wọn kọlù wọn. ṣèdájọ́ wọn Olúwa gbogbo àwọn ọ̀tá iṣẹ́ mi gbogbo àwọn tó dúró bí ọ̀tá fún iṣẹ́ mi ẹ kú lórúkọ Jésù ẹ ṣòfò dànù. àwọn tó fogun jà mí lórí iṣẹ́ mi ẹ ṣòfò dànù ẹ ṣòfò dànù lórúkọ Jésù àwọn tó fẹ́ gbabi iṣẹ́ mi mú mi àwọn tó fẹ́ dọ̀nà mi rú ẹ ṣòfò dànù lórúkọ Jésù ẹ ṣòfò dànù. gbogbo àwọn tó fi iṣẹ́ mi jà mí lógun ẹ rè kú ẹ lọ ṣòfò dànù gbogbo àwọn tó fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ mi gbogbo àwọn tó fẹ́ gbaṣẹ́ mi jẹ́ ẹ ṣòfò dànù lórúkọ Jésù ẹ kú lórúkọ Jésù. ní orúkọ Jésù Kristi Olúwa wa. Amen. ẹ lajú. Open your eyes. mi ní dárúkọ o. I'm not going to mention names. àwọn obìnrin kan bẹ nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. There are some women in this ministry, pàápàá jùlọ headquarters ń bí. especially at the headquarters. mo lè pe irú àwọn obìnrin bẹ́ẹ̀ ní Abigail obìnrin. I can refer to them as Abigail. wọ́n ti kọ́lé. They build a house. lọ́ọ̀dì ọkọ wọn ni wọ́n ti kọ́lé. In the matrimonial home, they were able to build mo house. mọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ nù wọn I bí. know about many in this place. mo bá wọn míì ṣe approve plan. There are some I mo bá assisted wọn in míì doing their ṣe program. foundation tó jẹ́ pé Some mo bá wọn supervise I ẹ̀. supervise the foundation. obìnrin nìyẹn lé ọkọ ẹ̀. There are women Ọkọ in their mọ̀ sí matrimonial o. home. Known to the ìmọ̀ràn la fún husband. wọn kọ́lé. Cancel them. má sórí ibú Build láyé a house. tiẹ̀. Don't be unfortunate in your life. àwọn míì kọ́ wọ́n fi rẹ́ǹtì. Some they build, they let it out. ọ̀pọ̀lọpọ̀ wọn wà ní ìjọ ilé ni. Many of them are in this church mi ò nídìí today. láti tọ́ka. I don't have to describe. mo dúró ti àwọn míì títí wọn yìí kọ́. I stood with some people until mo they bá wọn míì completed it. supervise ẹ̀. Some I supervised for wọ́n them. nílé lórílẹ̀ ní o. They live under their own roof today. gba àwọn yìí ṣe dìndìnrìn. When they are not in best. gba àwọn yìí sobìnrin tó jẹ́ wípé tọkọ náà ní sá. When they ó are sá not máa women gbà that lọ́wọ́ depend ọkọ. on the husband all the time. àwọn obìnrin yẹn nínú ìjọ ilé ni. Some of the women in this bí church orílẹ̀-èdè today, ṣe bí ṣe ń dàrú ti ń even dàrú. as the country gets ntí ẹ rí confused, bẹ̀ yẹn ó ràn wọ́n lọ́wọ́ lónìí. what they receive therefrom is assisting them. kí nìyẹn What is that? àlùyọ nìyẹn. That is success. gbogbo sẹ́tẹ̀yìn bá ti ń ṣe láyé tí ọba ti mú nǹkan jáde ní rere Any job ọ̀làlùyọ you ń bẹ̀ ni. engage in that you cannot bring something out of it, then you have not succeeded on kì í it. ṣe pé mo fi ń dànù o. It's not a matter of boasting. tí n bá dúró tì yàn báyìí wọ́n rí i pé ó ṣàṣeyọrí ni. If I stay with somebody, I will ensure èmi it's dúró success. tì yàn kí tiẹ̀ bàjẹ́. I'm not with person and that person will a be gbowó lọ́wọ́ destroyed. ẹlòmíì láàrin àwọn obìnrin nínú ìjọ yìí. Some of kówó the tó bá wà women in lọ́wọ́ ẹ this wá church ṣùgbọ́n bring the di money tiwọn with lónìí kì í you, ṣe tèmi. But the property is theirs today, not mine. ó di tiwọn. It's their property today. ibẹ̀ ni wọ́n ti jókòó kalẹ̀ dádì fẹ́ẹ́ dé We are sitting back and Chairman waiting that fẹ́ẹ́ day. dé The chairman will soon come. ẹnẹ́rẹ́bù fẹ́ẹ́ dé The honorable will soon be around. dẹ́dẹ́rìn. We are in Mbesa. ngbọ́ náà wọ́n bá mú ọ
And if God would walk in his own way, ọmọ rẹ̀ á wá lọ sáàfù ní níbo Maduguri ó tiẹ̀ lè má lọ sáàfù Maduguri Abia State the child will be bọ̀ posted bá wá to lọ a sáàfù ní Abia far-flung State place. á wá ríṣẹ́ sí Abia State University He will get employed in that wọ́n á wá place. lọ fi jẹ níta pè ní HOD. And he will become Animal the mi head of the dadi department. He mi say, ò "Mommy wálé and mọ́ daddy, wọ́n I'm tún wá not fún un coming ní back quarters home." ní school And he already have a quarter kò sì ní ceiling. kọjá school He's still within the bí school. ọ bá rí yọ sẹ́ndì owó fún sí ọ ní. If you want to see him, he send money to you. ńgbà ọba sì kọ́lé tó ò nílé lórí tí láńlọ́ọ̀dù ní ọjáde nínú ilé When the ńgbà jẹ́ landlord pé send you out of ìyá the tí ò house, ní you ròmú want ni to ọ́ look. There are a ìyá mother tí ò that ní sẹ́ cannot alẹ́ mi think. ọ̀lẹ́ ń bẹnu ẹlòmíì Some people ọ have bẹnu ọkùnrin laziness mi in them, in ọ some bẹnu men, obìnrin mi in some ó ní women. ẹni tí ò bá fẹ́ ṣiṣẹ́ mọ́jì ọ jẹun Whosoever ó is ṣe wá not willing jókòó to kalẹ̀ work, máa do kà not sí eat. You just sit back and powder your aago plate. méjì yóò tún lọ gbọ́ mọ́ skul. By tó noon, jókòó kalẹ̀. where you go to school to wọ́n collect máa wá your ń jẹ children. ìyà káàkiri ayé tó ń jẹ lọ́lọ́ ni wọ́n wá jẹ láyé ni bíbélì ní inú fún oúnjẹ fún inú Food for ọjọ́ the kan pọ̀ tó pé ó belly, dé for bá the food. One day an end will owó be tó kàn to sẹ́ndì food. lóṣooṣù nìkan ló sinmi lé If the allowance the husband is sẹ́ndì giving you owó every sí a month, you depend on. ó sẹ́ndì 50,000. They are send 50,000. orí mi kọ orí àwọn ọmọ mi kọ My head rejected. Ẹlẹ́dàá The àwọn head ọmọ of mi my kọ. children rejected. àwọn gan ọmọ fílẹ̀ The head lọ́kọ of wọn my ọmọ children fílẹ̀ rejected. They will hard together for their wọn ọmọ husband. fílẹ̀ láyà wọn ọmọ They fílẹ̀ will put that the wife will hard together with his. àti akọ́lé yẹn lé ní tí wọ́n nílé tiwọn ṣé tèmi ni Those that lóòótọ́ build the o house. ẹlòmíín They nu wọn buy. mórè o wọn fún mi ń dà mẹ́wàá o. Some of them are appreciative. Yẹn bá ti They gbowó give ilé me yẹn, tithe. dádì, After ìdámẹ́wàá collecting yẹn the rí. rent, this is a yẹn náà tithe. tó mi That's sufficient for wọn me. ṣáà lè sọ pé owó tẹ́nàtì kan wá kó fún mi I cannot ask you to bring àbí the sọ ṣeé rent. ṣe olówó Is it possible to collect the rent? wọn bá yí ẹ yí bẹ́ẹ̀ You better continue with your life. yóò chẹ́ǹjì olówó ó ti gbọ́ lónìí á dáa fún ọ pásítọ̀ Amen. olówó ló chẹ́ǹjì lónìí ó ló ti gbọ́ You lónìí have ọkọ heard àǹtí today, rẹ you ní are going to sọ̀rọ̀ change. ọkọ àǹtí ẹ̀ ń sọ̀rọ̀ hallelujah o Hallelujah. jẹ́ ń làlùyọ lórí iṣẹ́ mi olúwa Let me succeed on my job, oh mọ̀jẹ̀ ń Lord. báláyé fọ́ọ̀tì. Don't let me be an jẹ́ ń làlùyọ onlooker. lórí iṣẹ́ mi Let me be olúwa. successful on my job, oh Lord. mọ̀jẹ̀ ń sẹ́rú ọkọ kú. Don't let me mọ̀jẹ̀ ń sẹ́rú escape to aya my kú. husband. Don't let me jẹ́ ń escape to my làlùyọ. wife. Let me succeed. ọ̀ya sọ́dàdúrà. Yeah. ọ̀ya kígbe lóhùn rárá gbàládùá. bá ọlọ́run sọ̀rọ̀. jẹ́ ń làlùyọ lórí iṣẹ́ mi. jẹ́ ń làlùyọ lórí iṣẹ́ mi mọ̀jẹ̀ ń bára dàda kú. jẹ́ ń làlùyọ lórí iṣẹ́ mi olódùmarè mọ̀jẹ̀ ń sẹ́rú aya kú. mọ̀jẹ̀ ń sẹ́rú ọkọ kú. jẹ́ ń làlùyọ lórí iṣẹ́ mi. sádùá lè tọ́ ń gbà yìí. sádùá lè tọ́ ń gbà yìí. bọ́ọ̀ bá ti gbé orere ṣe lórí iṣẹ́ rẹ̀ ọ̀làlùyọ. ọ̀làlùyọ jọ. jẹ́ làlùyọ. ní orúkọ Jésù Kristi olúwa wa. Amen. ẹ jọ̀ọ́ ẹ ṣe báyìí kẹ́ ẹ tó ṣe ẹ jẹ gbọ́. ẹ rí àmì kan tí ìyàwó Buhari àti Buhari ń lò. There is a sign by the sáyẹn president that Buhari á ṣe báyìí ẹ wò kí ni ìtumọ̀ eléyìí. ìyẹn ni pé ọdún mẹ́rin ló kù tóun ó lò. 4 more years. àbí bẹ́ẹ̀ kọ́ ni Is that not the bí ó ṣe ṣe rí ìyàwó ẹ̀ náà ṣe báyìí. together with the wife they make the àtúntò mark súnmọ́ àwọn náà ó ṣe báyìí. They ìyẹn ni make pé the mark. ọdún mẹ́rin ló kù tí wọ́n lò. that ọdún means mẹ́rin they ló kù have tí a wọ́n lò. ten or more. ọ̀dọ́ ọmọbìnrin kan ni mo ti rí àṣà yẹn. I saw that sign with a ọkàn ṣe báyìí ní woman. onídàádì ọdún márùn ló kù fóònù lẹ́nu iṣẹ́. ó ní ẹ That ṣàánú. is 5 more years for her to dáàdi ẹ work. ṣàánú. And you should bestow wọ́n her dẹ̀ with bá mercy. ọmọbìnrin yẹn ra ilẹ̀ méjì. I bought 2 parcels of Ní land for the àkóbọ̀ ojú for the irin. woman at Akobo Ojurin. ọlọ́run san fún mi o. God ẹ̀yin is rewarding pásítọ̀ me. tí ọmọ àjọ tó bá kówó fún yín. wọ́n mọ̀ pé wà faithful ni o ẹ má dalẹ̀ ọmọ àjọ o. Because they believe you are faithful. tọ́mọ àjọ ni ẹ bá bá Do wọn not ṣe nǹkan betray ẹ má them. jèrè lára ọmọ àjọ o. If the church members tẹ́ ẹ bá do jèrè lára ọmọ profit, àjọ don't profit of them. ọlọ́run ó ṣèdájọ́ yín kì í ṣe pé. God will judge them. It's no cause.
iṣẹ́ pé ó It's no cause. obìnrin yẹn dẹ̀ kówó fún mi The woman gave ó me transfer owó money, yẹn transfer the money, mo dẹ̀ bá ara lẹ̀ and I mo bá ra bought a parcel plọ́ọ̀tì of kan ní land, 1 million a bá ra plot plọ́ọ̀tì 1 kejì ní million, 1 million another plot for another 1 million, ilẹ̀ yẹn sì pé ọdún márùn-ún and the land was there for 5 years, ó dẹ̀ retire and the person retired. praise God Hallelujah. ó wá ní dádì kí ló ń lè ṣe báyìí Daddy, what can she do? ọmọbìnrin yẹn dẹ̀ kọ́lé èmi náà mo dúró tì í tí mo I advice yẹ stood with her advisor. carry your husband along carry your husband along Ọjọ́kọ̀ rẹ̀ ó mọ̀ sí o. ó gbọ́ kọ́lé After building the house, ọkọ she mo ń kọ́ yín erected ní the lórí iṣẹ́ building. yín I'm teaching you. ó dẹ̀ kọ́ 3 bedroom flat méjì ń bí ó fi rẹ́ǹtì ó wá retire kò sí tí ó ṣe She mo ní rented out the ilẹ̀ tí apartment mo after bọ́ ra retirement. I said the tí a lọ tà kan bẹ̀ ẹ̀yin Sell one èèyàn of lákòókò ojú rẹ̀ ńgbà tá a talẹ̀ ẹyọ kan 2 Well, million we- látàlẹ̀ yẹn We sold it for 2 million. n ò gba kọ́bọ̀ ń bẹ́ o I did not take a single cover from ṣùgbọ́n it. ó san but ìdá mẹ́wàá fún mi o paid the tithes unto me. èlò ní ìdá mẹ́wàá 2 million 200,000 ó naira. kó 200,000 fún mi o Gave me the tithe. mi ìfẹ́ gbà ó ní táìtì ní ọ̀dà tí n bá That is tiẹ̀ the wá lu tithe. jìbìtì ṣé mo lè rí tó bá náà ni If I ẹ kò defraud, tọ́gbọ́ then máa I jọ yín lò get up to much. Ẹ má jẹ lára ọmọ àjọ. Truth, don't profit on church members. 1.8 million yẹn The 1.8 million ó naira lọ́mọbìnrin yẹn fi ń lọ China is what she tó fi ń lọ used Dubai to finance her trade to mo China. bless to ẹ̀ Dubai. fún ó dẹ̀ ń lọ ó dẹ̀ ń bọ̀ I bless it for her. ó ti jẹ́ èèyàn She's somebody of substance. now. onídàdí ó ní you are a planner Ẹ̀mí ètò ṣe you are a gan. planner Ẹ̀mí ètò ṣe gan. Ah, ọmọbìnrin yẹn sì ti dìde ilẹ̀ tàkọ́kọ́ yẹn nísìn lẹ́gbẹ̀ẹ́ kan náà àti ìta yẹn o She still have a parcel of 1.8 land. ní báyìí tó dẹ̀ dé èèyàn ńlá báyìí She's o still using the 1.8 to trade. ṣe and báyìí. she's making it. Raise up your hand. ọwọ́ mi rè é. These are my hands. Ó ní ọjọ́ rẹ̀ kò wọ́ wà ní ọwọ́ rẹ̀. Hand are not in the Ìwé Jóòbù ló tó ṣe ń tó ń That's ṣe the yẹn. big book of Job. Olúwa Lord, ọjọ́ tí màá lò láyé wà lọ́wọ́ rẹ̀. the days I will spend on earth are in your Dìde hands. lórí ìtẹ́ lónìí. Arise on the throne today. Jẹ́mi náà ṣe rere lórí iṣẹ́ mi. Let me become successful on my job. Jẹ́ nǹkan gidi ó jáde fún mi lórí Let iṣẹ́ mi. something good Jẹ́ come out of ńlàlùyọ́. my job. Let me become successful. Ọwọ́ mi rè é. Hands. Àkókò tó kù tí màá lò láyé. Remaining days in that I Jẹ́sẹ̀ will ló spend mú on earth. tọ́da jáde Let fún mi. my work bring something Jẹ́ kí good sẹ́ẹ̀ for ló mú me. tọ́da jáde Let my fún mi. work bring something Jẹ́ good for me. ńlàlùyọ́. Let me Jẹ́ be ṣe rere successful. díẹ̀. Let me Jẹ́ prosper gbé nǹkan rẹ̀ ṣe. therein. Let me Ọ̀ya accomplish those sọ́dàdúrà. things. Olúwa ṣe bẹ́ẹ̀. Má jẹ́ ń bá láyé fọ́ọ̀tì Olódùmarè. Jẹ́sẹ̀ mi ó pè mí àkókò tó. Ṣàánú mi kó ràn mí lọ́wọ́. Dídí Olúwa kó gbà mí. Ṣàánú mi Olúwa. Dídí Olúwa. Jẹ́ nǹkan rere ó jáde sí ọwọ́ mi lórí iṣẹ́ tèmi náà. Má wò mí ràn bàbá mi. Jẹ́ ń gbé nǹkan rere ṣe lórí iṣẹ́ tèmi náà. Jẹ́ ń làlùyọ lórí iṣẹ́ tèmi náà. Ní orúkọ Jésù Olúwa wa. Olúwa má jẹ́ ń wojú èèyàn jẹ mọ́ lórí iṣẹ́ Lord, mi. don't let me depend on anybody to feed. Lu àwọn ọ̀tá iṣẹ́ mi bolẹ̀ níwájú mi. Pull down the enemy of my job before me. Ọ̀ya sọ́dàdúrà. Pray. Ràn mí lọ́wọ́. Gbà mí Olúwa. Ní orúkọ Jésù Olúwa wa. Amen. Gbọ́dọ̀ àánú dìde fún mi lórí iṣẹ́ mi ó yá God, àdúrà. better for me to like my job. Pray.
ní orúkọ Jésù Olúwa wa. Amen. Èpè rigidi leléyìí o. This is a great call. This is a Èpè. great cause. Èpè A big rigidi. one. A big cause. Gbogbo àwọn tó ní wọn ò ní rọ́nà gbégbà lórí iṣẹ́ mi. Everybody that say I will not find a way out concerning Gbogbo my àwọn tó job. ní iṣẹ́ mi kò ní pé mi. Everybody that said I will not profit Gbogbo on my àwọn tó job. fi iṣẹ́ mi bá mi jà. Everybody contending with me concerning my job. Ẹ ṣòfò dànù. Waste away. Ẹ lọ kú lójijì. Die suddenly. Ọ̀ya sọ́dàdúrà. Pray. Ẹ lọ kú lójijì. Gbogbo àwọn tó fi iṣẹ́ mi bá jà tó fi iṣẹ́ mi bá ṣòfò ẹ lọ kú lójijì. Ẹ ní jí èèyàn lórúkọ Jésù. Ẹ kú lójijì. Gbogbo àwọn tó fẹ́ kí ibi èèyàn jẹun láyé ẹ kú ó ṣòfò dànù. Ní orúkọ Jésù Olúwa wa. Amen. Gbogbo àwọn tó ní n ò ní jẹ́ èèyàn di iṣẹ́ mi. Everybody that said I will not become somebody's substance of my job. Gbogbo àwọn tó ní àwọn bà iṣẹ́ mi jẹ́ mọ́ mi lọ́wọ́. Everybody that want to destroy my job in my Gbogbo hand. àwọn táláwọn ó fi iṣẹ́ mi jẹ mí níyà. Everybody that propose to punish me on my job. Láti òkè wá. And from above. Gbogbo tí a ní kó bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Everything they possess, let it be destroyed in their hands. Ọ̀ya sọ́dàdúrà. Pray. Gbogbo tí a ní pátákó bàjẹ́ mọ́ wọn lọ́wọ́ lórúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Amen. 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 Ó yá gba àdúrà tí mo ti ń gbà láti bí ọ̀sẹ̀ mẹ́rin ni mo ti This is the prayer I've been mo having ti for bẹ̀rẹ̀ the sí ní past 4 gbàdúrà weeks. yẹn. Ọ̀rọ̀ Olúwa tọ̀ mí wá ńgbà tí The mò word ń of the Lord sunkún. approached me when I was weeping. Nínú yàrá mi mo bẹ̀rẹ̀ sí ní sunkún. In my room, I started to weep. Ṣé bí iṣẹ́ ìránṣẹ́ Christ Revelation ó ti máa rí lọ rèé? Would the Christ Revelation ministry continue to go this Mo way? wá ń sunkún. I was weeping. Mo ní Olúwa inú mi ò I dùn. said, the Lord, I'm not happy. Mi ló ṣe o. I did not say you are not being good. Ṣùgbọ́n ò ṣe It's tó. not enough. 32 years. 32 years. Ló máa ń bọ̀ yí Olúwa. Mo It's bẹ̀rẹ̀ sí ní approaching, ké. Lord. I was weeping. Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ mí wá. And the word of the Lord came unto Ó ní me. change àdúrà rẹ̀. He said, change your prayer points. Ó ní máa wí báyìí pé Pray this way, that ṣohun tuntun. do a new thing. Ntó lead mi síbẹ̀ ni pé Olúwa àdúrà wo ni mi ti gbà lórí Christ What led Revelation. me to it is, Lord, which prayer have I not prayed Mo concerning kàn- Christ Ọ̀rọ̀ Revelation Olúwa kan ministry? tọ̀ mí wá ni. The word of the Lord just Ó ní approached me. change àdúrà rẹ̀. Change your prayer point. Ó ní máa sọ báyìí pé Pray this way, that ṣohun tuntun ní Christ Revelation. do a new thing. Christ Ṣohun Revelation tuntun. ministry. Do a new Ṣohun thing. tuntun nínú iṣẹ́ náà. Do a new thing in the Olóhùn tuntun world. ló lè yí ìgbà yẹn padà. It's a new thing Ohun that can tuntun ló lè change the mú ọ kúrò time. lójú kan tó It's wà. a new thing that can make you move from the Kí ló dẹ̀ source. fà á? What caused Gbogbo it? sísítẹ́ẹ̀mù téèyàn lò lèèyàn ti lò. All system one have adopted. Mo bá change àdúrà mi láti bí ọ̀sẹ̀ mẹ́ta. For the past 3 weeks, I've changed my Ṣohun prayer point. tuntun.
Do a ṣeun new thing. tuntun Do a ṣeun new thing. tuntun Do a new ṣeun thing. tuntun múṣẹ́ ìkú Do a olójú new kan thing. Make this ṣeun tuntun mẹ́mi continue ká to kú olójú progress. kan Make me to bó o ṣe dúró progress. yìí As I máa sọ start, fún ọlọ́run bẹ́ẹ̀ yẹn tell God, ṣeun tuntun yí iṣẹ́ mi padà use a new Don't thing talk to about no change shame, my wa. job. Let a new thing Don't come talk into my about no work. shame, me. Let a new thing start in my báyìí work. àfẹ́ ṣe ń gbà á The way the man of God ọ̀yá prays, gbà fún iṣẹ́ tiẹ̀ pray for a job as náà. well. ohun tuntun ló lè ṣe ọgbọ́n ògègì ń gbò ọgbọ́n ògègì ń gbò gbogbo ọgbọ́n ni mo ti lò gbogbo ipá mo ti sà gbogbo àdúrà ni mo ti gbà olúwa ṣohun tuntun nínú iṣẹ́ ìránṣẹ́ ìṣohun tuntun nínú ayé mi olúwa ṣohun tuntun lórúkọ Jésù nínú ilé mi olúwa ṣohun tuntun nínú ayé àwọn ọmọ mi nínú ayé mi olúwa ṣohun tuntun nínú iṣẹ́ tó gbélé mi lọ́wọ́ yìí olúwa ṣohun tuntun nínú ayé tèmi gan olúwa ṣohun tuntun fóhun tuntun yí ayé mi padà lórúkọ Jésù olúwa ṣe bẹ́ẹ̀ ní orúkọ Jésù olúwa wa. Amen. ọ̀yá n ta fi parí ẹ̀ This is the concluding prayer point. Yorùbá wípé There is a Yoruba saying, ẹnìkan kì í gbọmọ lọ́wọ́ ìjímèrè ẹ jẹ́ máa sọ Yorùbá ní ẹnìkan kì í gbọmọ lọ́wọ́ ìjímèrè ẹnìkan kì í gbọmọ lọ́wọ́ ẹkùn bẹ́ẹ̀ ni ẹni bá gbọmọ lọ́wọ́ kìnìún aráyé mọ́. you ṣé don't ẹ ti wo engage in a ẹ ti wo difficult animal act station rí and survive bí it. ìjímèrè ó ti gbọmọ ẹ̀ sáyà rí ọ̀n lọ nìyẹn ọwọ́ àkùbá bẹ̀ntì A ọ̀gbọmọ lọ́wọ́ gorilla, ìjímèrè you see, nobody can take the child away from the gorilla. ẹnìkan ọ̀gbọmọ lọ́wọ́ ẹkùn rí láyé Nobody take away the Bí ẹkùn ó ti cub bí from ọmọ the rẹ̀ rí. lion. The lion will always protect ẹni the gbọmọ cub. lọ́wọ́ kìnìún ráyé mọ́. Whosoever take the from the gbogbo ẹni bá fẹ́ tiger, gba iṣẹ́ that will be lọ́wọ́ the ọmọ end. rẹ Anybody that wants to take away the work ẹni of tí your ọ̀fẹ́ kọ́ máa children, rí orójú ti ṣe those rẹ̀ that don't want the children ibi to ọmọ rẹ have ti ń benefit ṣiṣẹ́ to tó ti their wá life, fún ọ lówó where they work and they ẹni bá give fẹ́ you gbà money, lọ́wọ́ whoever rẹ̀ that wants to take the job ẹni away tí from ọ̀fẹ́ kọ́ them, máa rí oríṣẹ́ ṣe mọ́ whoever láyé that don't want your child to be kó ráyé mọ́ leave this ìwé ìwà world. láàyè rẹ̀ olúwa Their fàyà letter of living in the Lord should tear ọyọ away. sọ́dọ̀ àdúrà Pray. ọlọ́run ọláyè ọlọ́run àìkú o ọlọ́run àìsá o gbogbo àwọn ọmọ wa lọ́kùnrin lóbìnrin ẹni bá fẹ́ gbọmọ lọ́wọ́ wọn olúwa kí ara yé mọ́ ẹnìkan kì í gbọmọ lọ́wọ́ ìjímèrè ẹnìkan kì í gbọmọ lọ́wọ́ ẹkùn ẹni bá pinnu láti gbọmọ lọ́wọ́ kìnìún ráyé mọ́ olúwa kí ọ̀rá yé mọ́ kí ẹ jáde láyé lójijì olúwa ṣe bẹ́ẹ̀. ẹ gbàdúrà àà ní orúkọ Jésù olúwa wa amen. Amen. Yorùbá wípé That's a Yoruba saying. ejò ń gbẹ́jò mi ẹja ń gbẹ́ja mi. The snake do swallow snake and fish do ẹ swallow gbàgbọ́ pé fish. ejò ń gbẹ́jò mi ni. Don't you believe that? ẹ gbàgbọ́ pé ẹja ń gbẹ́ja mi. Don't you believe that? Hàn? ẹja lẹja jẹ sara. A fish will feed on a fish. mo to ní get ọgbàdúrà fat. wa ń wò kóíkóí. Ask you to pray, you are just looking on. Yorùbá wa parí ẹ̀. And there is a conclusion. ó ní ilẹ̀ ní sìnkú òjò. That the ground will always ntẹ́lómi ọmọ wí ní swallow up ìsinmi water. pé ọ̀fọ̀ ní ń pè kò lè yí ọ. Some people will be saying it's mo ń bọ́ criticizing sọ incarnation. ìjìnlẹ̀. I'm talking ilẹ̀ ní mystery. sìnkú òjò. Is the ground that gbogbo will omi tó bá swallow up pọ̀ lókè water. bó ti wulẹ̀ kó lágbára tó ilẹ̀ ó Whatever gbé mi rain ní. is coming, the ground will always ẹ swallow jẹ́ it kí òjò up. máa rọ̀ látòkè. Let ẹ̀rù the kì í rain from balẹ̀. above. ilé tá a kọ́ sórí The ilẹ̀ ground is lẹ́nu máa not bà. afraid. It's Ilé only ó the gbé builder mi that's ní. afraid. The land will swallow gbogbo ẹ̀ ń it fẹ́ up. gba iṣẹ́ mi lọ́wọ́ mi. Anybody that wants to take Ilẹ̀ my job away gbé wọn from mi. me, land ẹni bá swallow fẹ́ them up. káwọn ọmọ mi ọmọ rí ṣe mọ́. Whosoever that say my children will owó not be tó máa mi successful ń fún mi again, lóṣooṣù. the money they make lọ́sọ̀ọ̀sẹ̀ sends ẹni me tí ó every fẹ́ week, pé every kí sẹ́yìn month. ọ bọ́ lọ́wọ́ Everybody ẹ̀. that wants to ilẹ̀ lose their job, gbé mi. land swallow ilẹ̀ them up. gbé mi. Land swallow them ọyẹ up. sọ́dàdúrà. Hey, kò Jésù Kristi. gbogbo ẹni bá fẹ́ gba iṣẹ́ olúwa yìí lọ́wọ́ mi. ilẹ̀ gbé mi. ilẹ̀ gbé mi. gbogbo ẹnikẹ́ni tó fẹ́ gba iṣẹ́ tí mò ń ṣe yìí lọ́wọ́ mi. olúwa jẹ́ kí lè gbé wọn mi lórúkọ Jésù. ẹ gbàdúrà.
jẹ́ kí lè gbé wọn mì. Ẹni fẹ́ gba Christ Revelation Ministry jẹ́. Ẹni bá fẹ́ gba Christ Revelation Ministry lọ́wọ́ mi. Ilẹ̀ ó yá gbé mi lórúkọ Jésù. Ilẹ̀ gbé mi. Ilẹ̀ gbé mi. Ilẹ̀ gbé mi. Ilẹ̀ gbé mi. Ní orúkọ Jésù kó rí bẹ́ẹ̀. Amen. Obìnrin nawọ́ ẹ̀ sókè. Women, raise up your hand. Ẹ̀yin obìnrin ẹ wá sọ báyìí. You pray this way. Olúwa, Lord, ìwọ ló wà lókè. you are above. Má jẹ́ sí ọ bọ́ lọ́wọ́ ọkọ mi. Don't let my husband lose his job. Ẹ gbàgbé pé ọ̀sẹ̀ mi lè gbàdúrà Forget fún. he Ọ̀sẹ̀ mi offended o. Ọ̀sẹ̀ mi I o. can't pray for him. He Mi has ní offended gbàdúrà him. fún. I'm not praying for him. Gbàgbé ẹ̀. Forget about it. Olúwa dìde. Lord, arise. Dìde. Arise. Má jẹ́ sí ọ bọ́ lọ́wọ́ ọkọ mi. Don't let my husband lose his job. Èmi ẹ̀ lájọ ń gbénu ilé. We dwell together in the same home. Má jẹ́ máa bọ̀. Don't let me feed him. Ọkùnrin náà wá ṣe báyìí. And the man will pray. Má jẹ́ sí ọ bọ́ lọ́wọ́ aya mi. Don't let my wife lose her Àjọ ń job. gbénu ilé ni. We dwell in the same home. Ọyẹ gbóhùn sókè ẹ sọ́dà dùá. Pray. Orúkọ Jésù Kristi. Ẹ gbàdúrà. Ẹ gbàdúrà. Olúwa. Ó yá gba ìtúsílẹ̀. Inú ẹ̀ kó jáde lórúkọ. Ẹ̀mí burúkú inú rẹ̀ kó jáde lórúkọ Jésù. Ẹ̀mí àgbèrè tó ń gbénú rẹ̀ kó jáde lórúkọ Jésù. Ẹ̀mí àgbèrè tó wà nínú rẹ̀ kó jáde lórúkọ Jésù. Olúwa dá ọ lé. Olúwa gbà ọ lẹ̀. Ó yá ṣe rere. Àwọn ẹgbẹ́ burúkú yìí a pín ọ níyà pẹ̀lú wọn. Ní orúkọ Jésù kó rí bẹ́ẹ̀. Ní orúkọ Jésù Olúwa wa. Amen. Bá a fi parí ẹ̀rí o. This is the concluding prayer point. Má jẹ́ mi àtọmọ mi ó tọrọ jẹ tá ìjáde láyé. Together with my children, don't let us beg to feed. Ó yá sọ́dà dùá. Pray. Èmi àtàwọn ọmọ mi àtàyà mi. Má jẹ́ àtọrọ jẹ tá ìjáde láyé. Má jẹ́ àtọrọ jẹ tá ìjáde láyé. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ti wọ́n ti wá Thank àdúrà God that has answered ọgbà. the prayer of thanksgiving. Olúwa ò ṣe. Olúwa ò ṣe. Olúwa ò ṣe. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Ẹni bá wà lórí ìjókòó ó dìde dúró mo fẹ́ gbàdúrà. Let everybody stand up. The man of God wants to pray. Ẹ jẹ́ kí a tẹríba. Let's bow down our heads. Orúkọ Jésù. Kí ló ń bọ̀ lókè tí ilé ọgbà? Ni mo ṣe sọ lẹ́ẹ̀kan pé ilẹ̀ ní sìnkú òjò. Gbogbo ohun tó dìde sí èmi àti ẹ lórí iṣẹ́ tá a fi ń jẹun láyé. Lórúkọ Jésù, gbogbo ohun tó dìde ogun, tó dìde ibi sí èmi àti ẹ lórí iṣẹ́ wa láyé ilẹ̀ lórúkọ Jésù gbé wọn mì. Gbé wọn mì. Yorùbá ló wí bẹ́ẹ̀. Ó ní ẹnìkan kì í gbọmọ lọ́wọ́ ìjímèrè. Oníbàá ni a kì í gbọmọ lọ́wọ́ ẹkùn. Ó ní ẹni bá pinnu tó dìde láti gbọmọ lọ́wọ́ kìnìún ọ̀rọ̀ ayé mọ́. Gbogbo ẹni fẹ́ ba iṣẹ́ èmi àti ẹ jẹ́. Ẹni fẹ́ ba iṣẹ́ wa jẹ́. Ẹni fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ wa. Ẹni fẹ́ ba sí àwọn ọmọ wa jẹ́. Ẹni fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ àwọn ọmọ mi lọ́wọ́ àwọn ọmọ rẹ.
ẹni fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ ọkọ rẹ, ẹni fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ aya mi, ẹni fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ aya rẹ, ní orúkọ Jésù kí ara yé mọ́. Ikú tí ẹranko kìnìún fi pẹranko ní aginjù, ikú oró ni ẹ ń pè bẹ́ẹ̀, ikú oró ni kí ẹ kú lórúkọ Jésù. Gbogbo tó ní àwọn ọmọ wa máa ráre láyé, agbára tọ́lá fi gbogbo ohun tá a ní tọ́jú ọmọ tọ́lọ́mọ wa ní níṣẹ́ lọ́wọ́, mo pàṣẹ lónìí, ikú oró tí kìnìún fi pẹranko láginjù, ikú oró náà ni kí ẹ kú lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sinmi dé ọkọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sinmi dé aya, gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ kàn ṣe láti òní lọ ayé yín lójútu. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti gba kádàrá, ìyá iná ni ọmọ ṣe ń jẹ fún mi, Olúwa lọ́sàn ni ọmọ wa ń jẹ fún mi, Ọlọ́run ló fi ọ sórí, Ọlọ́run ló fi ìyàwó ẹ sórí, lọ kú ọ̀rọ̀ ayé wá irú ẹ̀yin èèyàn bẹ́ẹ̀ ẹ gba ìdáǹdè lónìí lórúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀ lórúkọ Jésù. Àwọn ọ̀tá iṣẹ́ èmi àti ẹ̀ wọ́n ṣòfò dànù lórúkọ Jésù, wọ́n jáde láyé lórúkọ Jésù. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ìpàdé tóṣù tó ń bọ̀ àní wémi àti ẹ̀ tì. Ọ̀yá ìṣerere bẹ̀rẹ̀. Bí Sáàkì ṣe ṣerere ń di iṣẹ́ rẹ̀, kémi àti ẹ bẹ̀rẹ̀ sí ní ṣerere báyìí. Bí Jákọ́bù ti ṣerere ń di iṣẹ́ rẹ̀, kémi àti ẹ bẹ̀rẹ̀ sí ní ṣerere báyìí. Olúwa, bórílẹ̀-èdè ṣe burú tó, bára ṣe ní àwọn èèyàn àtiwọ́ àtẹ̀mí lórí iṣẹ́ wa, ara ò ní ní wa. Gbogbo ẹ̀yin tẹ́ ní ìbànújẹ́, tẹ́ ń kú lọ díẹ̀díẹ̀, tẹ́ ń kú lọ díẹ̀díẹ̀, tẹ́ ń fi ìrònú para yín, ọ̀yà ẹgbà okun, ẹgbà ìlera, ẹ ní kú sínú ogun náà. Àwọn tó fẹ́ kẹ́ ẹ kú sínú ogun náà, àwọn ni yóò kú lórúkọ Jésù. Ẹlẹ́dàá yín ni ó pa wọ́n, ẹ̀mí yín ni ó pa wọ́n, Ọlọ́run tó dá yín ni ó pa wọ́n. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ kọ́ máa wá ráre, àwọn ni ó ráre lórúkọ Jésù. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ kọ́ máa wá ó jìyà, àwọn ni ó jìyà lórúkọ Jésù. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ọ̀yá iṣẹ́ rẹ kó gba okun, ìdáǹdè dé sórí iṣẹ́ rẹ, àlàáfíà wọnú iṣẹ́ rẹ lọ, ní orúkọ Jésù Olúwa wa. Amen. Kí hallelujah méje gẹ́gẹ́ bí ẹni tọ́lọ́run ti ṣẹ́gun fún o. God has granted victory. Hallelujah. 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 Ní Olúwa lógo. Amen. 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 Amen.